Tani tatiri tati pani. Sopo extra. Tayin fe. We got a combo. Sorry, I told you. Ọmọ Adéọlá Ìyábọ̀dé Ibrahim yesterday ṣàbí yìí ẹ káàbọ̀ sórí ètò yìí Akínífẹ́sí Akínwálé Bernard ọmọ OJ ẹ káàbọ̀ ẹ̀yin tèmi gangan lórí ètò yìí Àríyá Suzy Colbeam ẹ̀yin èèyàn mi Princess Safola Sade sister mi gangan Mary Ogungbilẹ̀ Quincy McDonald ẹ ṣe àjọkẹ́ báǹkì ẹ ṣe ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣe ń gọ ẹ̀yìn èèyàn mi my people my personal persons ẹ rí pé fàájì music yẹn ó short díẹ̀ lálẹ́ kò àfàágùn rárá nítorí pé kíni ok ẹ̀yin náà máa mọ ìdí ẹ̀ nígbà tó bá yá díẹ̀ tó bá pẹ́ díẹ̀ sínsìnyìí ká tó bẹ̀rẹ̀ ohunkóhun ẹ̀yin èèyàn mi a máa kọ́fì tó lúwa ṣíwájú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ gẹ́gẹ́ bí ìṣèwà lórí ètò yìí nítorí àléèyàn míì àfi ọlọ́run nìkan àlókè míì lẹ́yìn ọ̀run adúpẹ́ lọ́wọ́ olúwa ọba àwọn ọba ọlọ́run àwọn ọlọ́run ọba tó mọ wá tó mọ̀ wá ọba tó mu iye èrùpẹ́ ilẹ̀ ọba àwọn ọba ọlọ́run àwọn ọlọ́run kábíyá ò sí ọlọ́run òdodo ọlọ́run ìyanu ọlọ́run ìyẹ ọlọ́run àánú ọba mi olùṣẹ́gun olùgbéni olùlani ọba tó ń pani lálẹ́ tó ń jí ni lówùúrọ̀ ọba tó ṣọ́ wa lọ láti ọjọ́ tuesday tó tún mú wa padà ní èní ọjọ́ friday jímọ̀ olóyin mọ́mọ́ tí ò jẹ́ ká fojú sunkún tí ò jẹ́ ká fara gbàwẹ̀ tí ò jẹ́ kán ní ẹyẹ ká dìde ìṣẹ́jú méjì fẹ́yàn kan nu wa tí ò jẹ́ kí kó gbé wa mì tí kú ò pa wá tọmọtọmọ tọkọtọkọ adúpẹ́ lọ́wọ́ olúra ọba ajídára ẹ ṣeun kábíyèsí bẹ́ẹ̀ ni ẹ ṣeun gan ni ọba ajídára Fúnmiláyọ̀ Lábísí bẹ́ẹ̀ ni àkìkìtàn aládé ewúrà ni wọ́n ọba àwọn ọba àkìkì kò tán ọba tó lọ kọrin kése adúpẹ́ lọ́wọ́ olúwa pé wọ́n tún mú wa padà pẹ̀lú ara pípé àtúnjó inú wa ń dùn ayọ̀ wa ń kún ọ̀pọ̀ ló ti sùn tán ti dẹni ìgbé ọ̀pọ̀ ló wọlé tí ò jáde ọ̀pọ̀ ló jáde tí kò wọlé
ọ̀pọ̀ ló sùn tí kò jí mọ́, ọ̀pọ̀ ni ó ń rọ́jú jẹ tó ń rọ́jú mu, ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn, ọ̀pọ̀ ló wà nílé ẹjọ́. Ta bá ní ká máa ka orí Olúwa, ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́, àní kàtán, ọba àwọn ọba, Ọlọ́run àwọn Ọlọ́run. Ta bá tilẹ̀ ní ẹgbẹ̀rún ahọ́n, a lè fi dúpẹ́ tàn. Ọpẹ́ náà lóúnjẹ wa, ọpẹ́ lóúnjẹ, ọpẹ́ làwọn máa dún lójoojúmọ́. Ẹ ṣeun bàbá, kábí ẹ ò sí ìbáyín o. My people, my personal persons, PPP. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Princess Ade, Princess Afolasade, àwọn ọmọ ọba pọ̀ gan, èmi gan fúnra mi Princess Ayo. Mo láwọn ọba, àwọn royal gangan láti ìdílé àwọn lọ́balọ́ba, wọ́n wà lórí ètò yìí. Torí èmi gan fúnra mi, bí mo sẹ́lọ̀ Princess Ayo ni mí. Princess Yetunde Sherry nǹkan tí mo sọ ń sìn, àwọn princess sì tún wọ́n tún máa wọlé bọ̀ ń sìn. Lórí ètò yìí, a ní king, a ní princess, a ní princes, a ní ọ̀túnba, kò sí lè tá à ní tán. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun gan ni. Àní pẹ́ rárá, ẹ wò ó wù mí kí n ṣe fàájì ju báyìí lọ ka tó bẹ̀rẹ̀ ètò yìí. Ṣùgbọ́n ètò yìí tí mo mú wá lálẹ́ sítórì yìí, ẹni tó ní gan ti wà lórí ètò, mo ṣó ọ̀pọ̀ nǹkan máa rẹ́rìn ibi tó wà báyìí. Nítorí gbà tí mo kọ́ lọ́wọ́, wọ́n ní ẹ pẹ̀lẹ́ àǹtí, ẹ wò ó, bóyá wákàtí méjì la máa fi ṣètò ni àbí wákàtí mẹ́ta. Ìwé pọ̀ nínú ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ni. Sọ kẹ́mi náà kúkú kí tètè máa kíyín sílẹ̀ ẹ̀yìn tèmi wípé ẹ pẹ̀lẹ́ ká tó bẹ̀rẹ̀ nítorí ẹ rọra fẹ̀yìntì. Ẹni tó bá ti fẹ́ bóyá tí ilẹ̀ fẹ́ mu ni àbí kọ́fì àbí ẹ̀yìn tẹ wà nílùú tiwa lọ ìlú Nàìjíríà, bóyá kóòkì tútù ọ̀rọ̀ bọ̀ lẹ fẹ́ lọ gbé tira ni, nítorí alẹ́ yìí kó dà ó le koko ni. Ó kẹ́njẹgbẹ́, ó ní mẹ́ntọ̀ ló ta yẹ́rìyẹ́rì lẹ́nu. Ó tún wá gùn, wọ́n ní àwọn kan ní sinimá tó gùn ni, wọ́n ní wọn ò ní dúró wò tán. Tọ́ àǹtí kan ló pè mí, ẹ má bínú kí n tó bẹ̀rẹ̀ ṣẹ́rí. Sítórì yẹn gùn gan, tó fẹ́ kí n gbàgbé nǹkan tí fẹ́ sọ. Kí n tó bẹ̀rẹ̀ sítórì yìí, mi ní ṣàì torí ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Mi ní porúkọ bí wọ́n ní kò má tà pé kí n kò ní kí n porúkọ àwọn ò kí n má gbá wọn sáyé o. Ẹnìkan pè mí, wọ́n gbà tán pè mí, wọ́n kọ́ bí mi, wọ́n ní àǹtí Ayọ̀ pé yé lórí ètò yín, yé ló lẹ́ ń gbà tí wàhálà yìí. Mo ní èrè mi báyìí lọ́dọ̀ Ọlọ́run ló wà, Ọlọ́run nìkan ló lè fúnyàn lérè. Wọ́n bá ní kí n má bínú pé wọ́n ṣe sọ̀rọ̀ díẹ̀ bẹ́ẹ̀ mi ìfẹ́ gbà wá lákòókò. Wọ́n bá ní kí n jọ mi rí wọn rí o, mo ti mi lè sọ pé ìbínú wọn, mo rí píkṣọ wọn torí wọn wà lórí ìlú bíbà, wọn wà bíbà yìí náà. So mo máa ń rí fọ́tò wọn, so èmi náà dẹ̀ máa ń kí wọn pé àwọn náà beautiful. Wọ́n dẹ̀ ní kí n jọ àwọn fẹ́ ta mí lọrẹ pé because ẹni tó ń ṣe nǹkan takuntakun bẹ́ẹ̀ tí kọ́bọ̀ ò dẹ̀ yọ fún bẹ́ẹ̀ pé iṣẹ́ tí mò ń ṣe kódà pé iṣẹ́ ni. Mo ní Ọlọ́run nìkan òun ni a lè fi ọpẹ́ fún. So wọ́n dẹ̀ gba account number mi, wọ́n fi owó sí bẹ́ẹ̀ kò ní nídìí kí n pé iye tó ń fi sí. Ẹ bá mi dúpẹ́, mo mọ̀ọ́mọ̀ fẹ́ dúpẹ́ ni. Wọ́n ní kò ní ìdí kankan bí mo sọ fún wọn, èmi á máa mẹ́nu lọ síbẹ̀ o torí ẹni tí a bá ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kú ni lẹ́rù lọ ni. Ibi tí ẹ ti mú owó náà sísítà mi, àbùdí ni ti omi òkun, àbùdí ni ti omi ọ̀sà. Olúwa Ọlọ́run kò ní jẹ́ kí ọwọ́ yín kò kan ìsàlẹ̀ àpò lágbára lọ́wọ́ Ọlọ́run. Àfọ̀pọ̀ rọ́pò síbẹ̀, aláàánú lẹ máa bá pàdé. Ẹ ní ṣe lásán, Ọlọ́run á ṣe nínú iṣẹ́ yín, àti ẹ̀ ṣe láṣeyọrí ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun o sísítà mi, mo dúpẹ́, inú mi dùn o. Ayọ̀ mi kún, mo dẹ̀ more, òní mo fi fẹ̀mí ìmore hàn lórí afẹ́fẹ́ nísìnyí. Thank you very much, my God bless you. Àǹtí kan ló pè mí, wọ́n ní àǹtí Ayọ̀, mo ní wọ́n ní ní ìlú Switzerland ni àwọn wà. Wọ́n ní níbẹ̀ ní 2007 ni àwọn ti pàdé ọmọkùnrin kan níbẹ̀. Wọ́n ní ọmọkùnrin yìí nígbà tí àwọn pàdé ẹ̀, wọ́n ní kò ń ṣe physically by, wọ́n ní orí dating site làwọn ti jọ pàdé. Wọ́n ní ó sọ fún àwọn lórí Facebook làwọn ti jọ pàdé. Wọ́n ní ó sọ fún àwọn wípé òun rí profile àwọn true ọ̀rẹ́ àwọn kan
won ni o poruko ore awon ye ni tawon mo ni be ti je pe ki pe bi awon close kan lo titi awon atore awon ye won ma so lori phone gan but won o fi be ko awon na tun mora true another person ni won ni so arakunrin yi sa bere si ni ba awon soro o ask awon out bi asa oloyinbo o ba won soro ife won na won wa lo wo profile won ni nigba ta won go through profile pe awon ri wi pe ko se taste awon won ni ki won se pe ko rewa lomo okunrin won ni sugbon imura e awon ori bi imura e ni ti o serious in short kasha so pe ko mura bi bi like husband material awon ori bi husband material pe number 1 o dirun pe number 2 eti mejeji ni olu won lawon ti wo pe iru eni yi oh e wo share this story yogun e ma pa mi lemi ni wo comment princess ade won ni orere kan cannot come out from Facebook okay mi ni wo ke ka le tete o po gan o iwe mo se we so je ka tete a je be bi bayi la ma sun lale won ni so awon o like look e won ni awon wa so fun wi pe awon o ni interest pe ko ma binu awon o ni interest pe so wa stop lati ma contact awon yes e Nigerian Mureni Kade lo so your base is it Nigeria yes Nigeria mo Yoruba gan papa ni ni arakunrin ohun atarabirin na Yoruba na lawon mejeji won ni ni odun 2008 won ni awon wa le lojo kan won ni ni message ba tun wole sori Facebook awon lori messenger won ni awon wa da lohun o ki awon da lohun won lo wa so pe ohun tin pe awon pe ohun o get through won lawon wa so fun wi pe ko ma binu awon change number awon ni won ni o wa so wi pe ko ki awon jo won wa fun ni number awon ta won se lo won ni o ba pe awon won ni o ba so wi pe ki awon jo pe ohun need the help awon ni pe ohun inu gbese nla lo ohun wa bo ohun se wa yi wi pe ohun travel lo sile fun business won ma ra moto o ma nse van lo sile according to him pe ohun wa ya owo ni bank pe nigba to n fi wa ni Nigeria ohun lo osu meji ati ose kan ni Naija ka ohun to pada pe nigba to n wa pada pe ohun wa ni accommodation problem pe ohun ti lose ile ohun accommodation bi to n gbe pe gbogbo awon ore to n de fi si in charge nkan ohun ni won ti da ohun ele to ohun ni ko ma ba ohun sanwo rent to ohun fun lowo ko sanwo gbogbo e sa ja o sa de ba ohun sa pe bo n se wa yi ohun wa homeless ohun de wa frustrated mi mo bi n se le so oyinbo frustrated Yoruba frustrated yen pe inu ohun baje ohun wa frustrated sa loro kan pe ohun ti e ti wa da ro wi pe ki o pada si ilu Nigeria mi ni wo ke mi ni wo comment yen ma pa mi lerin mi te ni wo pe ohun pe pi ohun pada si ilu Nigeria ko n lo start igbe aye tuntun won ni ko ni permanent stay pe visa ni o wa lori pale e won visa ni won fun to ma renew won na won wa advice e wi pe ati pada si ilu Nigeria ko ni the best option to wa fun bo se wa yen pelu gbogbo nkan ti o lo sele si ohun pe to ba pada si ilu Nigeria se o ni nkan to gbe sibe to fe lo ba ni se owo wa lohun ni abo ni anito ati aniseku ni Nigeria ni pe ko de ti ti e tun ni permanent stay gan papa won ni ibi to de n gbe si awon bi 2 hours drive ni eyan ma drive
ọkọ̀ ayọ́kẹ́lẹ́ èèyàn máa fi rin ìrìn wákàtí méjì kí wọ́n tó dé ibi tí àwọn ń gbé. Wọ́n ní ó wá bi àwọn wípé ṣé òun lè wá láti káwọn jọ ríra káwọn lè sọ̀rọ̀ bóyá ó tiẹ̀ ní ẹ̀pù tí àwọn lè ṣe fún òun báwọn ní kó máa bọ̀. Àwọn wá agree pé whatever táwọn bá lè ṣe ní ìwọ̀nba pé Yorùbá kan náà jọ ni àwọn ìlú àjèjì làwọn dẹ̀ wà àwọn dẹ̀ rọmọ Yorùbá ẹgbẹ́ àwọn tó wà ní problem kò sí nǹkan tó burú tí àwọn bá help ẹ̀ táwọn bá lè help ẹ̀. Bíbélì ṣàní ẹnikẹ́ni tí ìwọ ní ipá láti ṣe ìrànlọ́wọ́ fún òun ní ẹnì kejì rẹ. Wọ́n ní nígbà tí ó wá òpin ọ̀sẹ̀ ló wá weekend wọ́n láwọn lọ gbé ní train station. Wọ́n ní nígbà táwọn délé wọ́n láwọn sọ fún pé kò lè gbé lọ́dọ̀ àwọn o. Number one lákọ̀ọ́kọ́ àwọn òṣìṣẹ́ iléèwé ni àwọn wà àwọn dẹ̀ ń gba benefit as a student. Wọ́n ní àwọn fun ní oúnjẹ ó sì jẹun. Wọ́n ní àwọn wá jáde lọ. Wọ́n láwọn jáde lọ. Wọ́n ní nígbà tí àwọn jáde lọ bá wọ́n ní àwọn ní ọmọ obìnrin kan tí àwọn ti bí fún ọkùnrin kan tẹ́lẹ̀ rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò jọ sí mọ́ nítorí wípé ó fẹ́ ó ṣèwé kò ṣèwé nígbà yẹn ó wá lọ fẹ́ òyìnbó káwọn tó gba ìwé ti àwọn tipẹ́tipẹ́ ó wá lọ fẹ́ òyìnbó. So kan tó dà rín àwọn rú nìyẹn pé nígbà tó yá àwọn àtòyìnbó tún wá kóra wọn lọ sí USA pé USA náà wà nísìnyí. Wọ́n ní àwọn gbé ọmọ àwọn wà lọ́dọ̀ ọ̀rẹ́ àwọn kan àwọn wá sọ fún pé nígbà táwọn fẹ́ lọ gbé ní train station àwọn lọ gbé ọmọ àwọn sọ́dọ̀ ọ̀rẹ́ àwọn torí kò rí ọkùnrin àjèjì mọ́ àwọn rí látìgbà tí bàbá ẹ̀ ti lọ. Wọ́n ní nígbà tí àwọn wá gbé táwọn sọ̀rọ̀ táwọn wá rí pé ó dàbí ẹni wípé kò ní tètè lọ ọ̀rẹ́ àwọn sì ń lọ síbi iṣẹ́ àwọn wá decide pé tọ̀ káwọn lọ gbé ọmọ àwọn àwọn wá jọ lọ. Wọ́n ní nígbà táwọn débẹ̀ bọ́ọ̀mù àwọn ṣe rí báyìí ẹni tí kò rí rí ní níṣe ló fò mọ tó pè ní dádì pé àwọn wá wò pé ẹni tí kò rí rí wọ́n ní àwọn ṣáà lọ sí ilé. Wọ́n ní nígbà yẹn ọmọ àwọn ọmọ ọdún méje ni wọ́n láwọn ṣáà lọ sí ilé. Wọ́n ní nírọ̀lẹ́ ọjọ́ yẹn wọ́n ló wá ohun àtọmọ àwọn ń ṣeré ọmọ àwọn ń fò mọ ń bẹ mọ wọ́n ló wá sọ wípé ohun ò dẹ̀ fẹ́ lọ lálẹ́ yìí o ohun ò fẹ́ fi ọmọ yẹn sílẹ̀ pé ọmọ yẹn òun láìkí ọmọ yẹn dẹ̀ láìkí òun pé kóun kúkú bá ṣeré kóun keep company. Wọ́n láwọn wá sọ pé ok àwọn tó ṣẹ́rí ẹ̀yin ti straight to the point yìí àwọn comment yìí ó máa ń pa mí lẹ́yìn so máa ń fẹ́ try láti gbé ojú mi kí n má kà á tó fẹ́ máa distract mi gan ni ó ní èyà sorry mo tún ráyọ̀ mo sì èyà sorry o pẹ̀lẹ́ o. Wọ́n ní kò ṣàwá lọ ní ọjọ́ yẹn àwọn wá fún ní yàrá ọmọ àwọn obìnrin ọmọ àwọn yẹn dọ́tà wọn pé kó sùn síbẹ̀ ọmọ àwọn wá sùn sọ́dọ̀ àwọn. Nígbà tó di ọjọ́ kejì káwọn tó jí ó ti jí ó ti tún lọ ṣe ó ti tún gbá ṣe ó ti tún àwò ṣe ó ti prepare oúnjẹ ó ti wẹ̀ fáwọn fọ́mọ àwọn ó ti ṣàṣe gbogbo inú ilé wọ́n ló ti ṣe toast àti tea fáwọn. Wọ́n náà wà impressed pé ẹni táwọn dẹ̀ pé èèyàn dẹ̀ lè judge ìwé pẹ̀lú cover ẹ̀ o ẹni táwọn dẹ̀ rò pé kò ń ṣe responsible person báwọn ṣe rí bó ṣe dress pé ẹni dé èèyàn dáadáa dẹ̀ lọmọkùnrin yìí o. Wọ́n ní nígbà tó di ó ṣàdúró ọjọ́ Saturday Sunday yẹn náà ò dúró because he came on a Friday. Wọ́n ní nígbà tó di ọjọ́ Monday àwọn bẹ́ síta àwọn jọ wá ilé lọ. Wọ́n ní nígbà tí àwọn ilé táwọn wá ń rí ó ti wá wọ́n jù
won ni awon wa so wi pe bawo ni o igba to gboye ti won pe ile bo ba so wi pe ko won ma ti e paro ko nkuku tu asiri ara ohun o tori oku o kin fara pamo fun en to ma we Adefunke Fabulous Arabs eyan temi gangan e krole pe oku o kin fi ara pamo fun en to ma we o wi pe bo n ti e se wa yi kobo toro to yo ko si lapo ohun pe ko da won o ti jeun fun ojo meji bo n se wa yi train station lo n sun lati bi ose melo kan won ni won ni anu e wa se awon won na anu e wa se awon an wa ni oke nkan ton ma se fun si ni wi pe ko tun duro sodo awon fun gba die ko wa ise ko se ise to ba se ise die ko tete wa owo to ma fi gba ile ko ba ti gba ile to ba ti ri to ti gba ile ehn won ma mo bo se ma ba life e lo won ni after 3 days lẹ́yìn ọjọ́ mẹ́ta wọ́n ló pe àwọn wọ́n ló sọ wípé lágbájá ádẹ̀wù àwọn káwọn fẹ́ ra o pé àwọn sọ wípé káwọn fẹ́ ra bí báwo just like that ṣé bọ́n ṣe ń fẹ́ yàwó náà nìyẹn pé àwọn báwọn ṣe wà yí àwọn ò ti ẹ̀gbọ́kùnrin gbé rí ẹni tọ́wọ́n bímọ fún gan wọn ò bá gbé àwọn dẹ̀ láìkí privacy àwọn báwọn ṣe wà yìí àwọn ò fẹ́ wàhálà marriage pé so ibi tó mú ẹ má bínú pé ibi tó mú ẹnu lọ yẹn kó má ti mú ẹnu lọ síbẹ̀ rárá àti rárá rárá ni wọ́n ní ó sọ wípé òun dẹ̀ máa make sure wípé àwọn ò ní regret ẹ̀ pé kí àwọn kàn tiẹ̀ fún òun ní chance tí àwọn bá lè fẹ́ òun àwọn ò ní regret ẹ̀ rárá wọ́n náà wá sọ wípé ṣé kò sí wọn kò sí nínú relationship kankan ni ní girlfriend kankan ni wọ́n ló wá sọ pé òun ò ní girlfriend kankan rárá o wọ́n ní ó sọ wípé òun ní tẹ́lẹ̀ but pé ọmọbìnrin náà pé ó sọ wípé torí òun ti ní ọmọ rí wípé ó sọ pé òun ní ọmọ kan tóyìnbó bí fún òun tóun fi gbàwé wípé torí òun ti ní ọmọ rí pé òun ò lè fẹ́ òun pé àwọn bá fira sílẹ̀ wípé later wọn náà wá notice pé àwọn ti jọ ń gbé ti tó bí ọ̀sẹ̀ mélòó kan pé kò tẹ̀ sọ pé ẹrù òun òun fẹ́ lọ kó wá àwọn ṣàdẹ̀ ti fún yàrá pé kó stay síbẹ̀ for some time pé àwọn wá bí àwọn wá bí wípé ṣé ò ní lọ kó ẹrù ẹ wá ni wọ́n ní ló bá sọ wípé ojú ló ń ti òun láti sọ fún àwọn pé àwọn ò ní pé òun ò ní nǹkan kan pé àwọn tóun jẹ ní gbèsè ní ìlú ibi tó wà wọ́n ti gba gbogbo ẹrù òun wọ́n ní anyway àwọn ṣàbẹ̀rẹ̀ sí ní déètì àwọn bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ìfẹ́ bọ̀ wọ́n ní nígbà táwọn wá rí pé nǹkan ti ń fẹ́ máa serious ṣáàpá àwọn ti ń serious pẹ̀lú relationship yẹn ó ti ń di òun lọ wọ́n náà wá sọ fún wípé tó bá fẹ́ fẹ́ àwọn o àwọn ní láti mọ àwọn òbí ẹ̀ bí òjú pé káwọn máa sọ̀rọ̀ lórí fóònù àwọn kan lè sọ pé ó yá káwọn lọ fẹ́ra bẹ́ẹ̀ yẹn wọ́n ní nígbà tó pẹ́ wọ́n ní ó introduce àwọn sí àwọn òbí ẹ̀ wọ́n ní nígbà tí àwọn wá ń bá ọjọ́ táwọn ń bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ wọ́n ní mọ́mí ẹ̀ bá dáhùn lórí fóònù wípé ó kí àwọn dáadáa wọ́n kí àwọn wọn káwọn sọ́ọ̀tún sósì wọ́n á ní aya mi ṣé ó ṣáà ti ṣàlàyé fún ẹ wípé àwọn pé òun ní obìnrin kan tẹ́lẹ̀ rí ṣá wọ́n ní àwọn wá sọ pé obìnrin kan tẹ́lẹ̀ rí kẹ̀ wọ́n ní bó ṣe gbọ́ báyìí ló sáré já aago gbà ní ọwọ́ àwọn ló bá pa aago ló bá ní mọ́mí òun ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn pé àwọn ò láì kan tán ṣe yẹn tóun ò bá fẹ́ sọ fún tẹ́lẹ̀ ńkọ́ pé òun fẹ́ sọ fún bẹ̀tọ̀ òun find the right time láti discuss ẹ̀ ni wọ́n náà wá sọ pé kò sẹ́ẹ̀bí mọ́mí níbẹ̀ pé mọ́mí ti abiyamọ ni wọ́n ṣe yẹn wọ́n fẹ́ rí wípé kò sí kọ́lọ́fí kí gbogbo ẹ̀ ti hàn síta ni
pe awon wa je ko calm down awon wa bi won lawon wa bi won lo wa awon wa bi pe obirin wo ni iru obirin wo lo ni sibi kan ko salaye fun awon pe wa salaye pe o so wi pe nigbati oun so pe oun lo si ilu Nigeria lati lo se business yen se o pe o so le kan pe oun lo Nigeria bo oun se de ni wa oun ba wahala ti gbogbo e jalura wi pe actually iyawo lo oun lo se iyen bi osu kan abi meji seyin niyan o pe iyawo lo oun lo se oun lo marry ni pe oun meet obirin kan on a dating site pe obirin yen lady yen gbe ni UK ni bi ni Scotland pe awon orira physically bayi until pe ori line lawon tin sere ife won titi tawon ti arrange everything lati lo marry ni ile pe nigba tawon de dele awon lo se wedding pe nigba tawon le se wedding dawon pada wa to ni kalu pada si bugbe e won ni o so wi pe oun wa pe lady yen lori ago pe nigba ti oun pe lady yen pe o gbagbe ago e sile eyan kan to je gege bi awon anti adugbo pe iyen lo wa pick e pe a o gbagbe ago e si bi bayi ni pe o saye lo ku awon omo e ni school pe ko de so fun wi pe oun bi mo ri oun bi o so po oun bi mo ri pe o so wi pe nigba to oun gbo pe aya oun ja pe oun wa short pe awon omo e ke awon omo e aba awon omo ti yin lo lo ba yin ko pe rara awon omo e o lo ka awon omo e ni school won ni nigbati oun wa pe lady yen to oun bi nigba eventually nigbati o de to gbe ago e to pe oun pada pe oun wa bi pe ngbo pe ko wa le deny bo wa se so pe yen nigba yen oun ti fe so pe oun wa so pe oun le fe ru obirin beyen won lo wa bi pe o se lo se yawo o ti divorce o tun ba awon plan ati tun se yawo mi bawo lo se ma wa se won lo so pe ka won ma worry pe awon ohun ma lo divorce le pe mo so wedding certificate yen owo ohun lo wa pe so ko won ma worry ka won ma worry won ni baba e ba won soro won ni awon so fun baba e pe nkan bayi bayi ni o sele pe baba e so pe ka won ma worry pe looto ni wedding certificate wa lowo e pe o ma wa to ba ti wa sile next time o ma wa divorce lady yen oniranu ni lady yen asewo ni bo ti se ma dress gan la won tin complain igbada wo ikoko baba isasun won la won ore awon skill of fun awon ka won ma se wedding yen pelu arakunrin yi won la won fe ye wedding yen awon o fe won nitori kia kia lo tin ba won plan wedding won ni sugbon o sha insist wi pe ka won tete se wedding pe because story lady yen ti awon gbo kan awon le lo change mind awon pe kokan awon ti e le bale wi pe looto ni ohun ni fe awon won ni eventual awon bere si ni plan wedding o won lo wa so pe awon obi e gbodo lo meet awon obi awon won ni kia kia won ti arrange won won lo meet si awon obi awon fun mini introduction kan sha mora mommy mo won ni awon ba plan wedding o won ni se mo mo wi pe wedding yen awon la won se gbogbo everything awon la won na gbogbo e nitori ngba ti okuku nise won lo wa so fun wi pe arrangement wedding tawon na owo yi o ohun lo ma ra ticket o ko lo wa bo se ma wa owo ye ko sha ni savings bi kan mo pe iwo lo ma ra ticket won lo wa so pe ohun ma ra ticket ki awon ma worry won ni ni ilu to n gbe won lo ma n gba leta e won lo so pe according to him anyway won ku ba lo sibe ri pe o ma n gba leta nile eyan kan nibe
pe every month lo ma lo every end of the month pe o ma travel lo a lo lohun lo collector won to ba tin lo awon la won ma ra train ticket fun to and fro awon a tun fun ni owo tori ibi to tin gba letter yen bobo yen ma ngba owo lowo e lo sosu won ni to ba de si lo be pe a so pe train station lo ma so pe ohun sun pe ohun de ma awon de ma ba soro sile ma fi mo awon ma keep company to ma fi de la ro to ma fi mu train first train in the morning to ma fi mu pada de pe a so wi pe train station ni ohun wa won na wa so pe ilu to n gbe se o lore o ni kankan ibe o ni bi to tele scott si moju ni pe o so pe ohun o lore ohun ba yan se gbogbo awon ore ohun won ti da ohun won ni kawon to lole fun wedding gbogbo eleyi o tin to bi osu meta ngba yen won ni awon ba loyun won lawon ba loyun won ni won wa se real introduction se mo pe tele baba kan lo mo awon baba ni atawon iya won ni won wa se wa se real introduction lohun awon o ti lo won wa nbi won ni after introduction awon wa lo fun court wedding ni Switzerland after ton ti se introduction lohun awon lo fun court wedding ni Switzerland won ni after wedding yen awon ti first kara awon oya awon wa won hospitalize awon tori gbogbo stress wedding yen won ni kankan sele ko to di wipe awon se wedding won ni sadede ni ara oko awon o le si awon mo won lawon so pe kire won lara e o le si awon mo nkan omokunrin e o gberi ko dide won ni awon bere si ni gbadura won lawon pe mommy awon awon pe awon obi ti e pe won bere si ni gbadura mommy awon sa ba awon jade si won send won bere si send nkan sawon ka won lo ororo nkan kan be yen pe awon parents ti e pe won so pa awon jade awon fe send awon kan pe won sa demand fun owo owo ise atoto ma post ise pe beta awon parents ti awon o gba nkan kan awon kan se ti won gege bi abiyamo ni won ni awon la won feed awon la won raso si lorun won ni during that period ara wa kan awon wa joko awon wa fe ronu o fe di ikanra pe ode o nise o ni kankan awon boy awon se gbogbo e awon tun wa ninu oyun bayi wahala ile tun wa sele o tun ni kini o tun komokunrin o tun dide iru wahala wo lawon wa kora awon si pa awon wa fi kanra yen soro pe iru wahala pe wo se ki help we ka won ki awon le se oyun ka won lo fa abortion ka won de help we ka won fun ni ibawo ton won ba le fun ko ma lo wahala yen ti fe poju emi awon pe o sa bere si ni be awon pe ki awon jo ka won ma se be awon sa ti plan ni wedding won ni after wedding yen awon wa change address si ile awon address ti e awon change si ile awon change of address ile awon awon wa mu proof address yen change of address yen awon mu proof e lo si benefit office won ni ojo keta sa ni after tawon change address tan won ni awon ko be si ni gba letter lorisirisi ni loruko e ni o tawon ba si letter ile gbese ba won si yen gbese won ni ni in a day tan ba ko letter wa bayi won ni o le ni lara letter tan ko wa pe te le je 50 o le to bi 50 ni letter gbese won la aya won ja pe iru ki lele won ni tele o ma si loju awon igba to pe ko si letter loju awon mo won na wa bless ni complain pe won ni after wedding niyan o yeah awon ti lo se court wedding after wedding won ni wedding won o ti pe ose meta tawon ti bere si ni ja won ni oro letter yen lo koko bless ni faja pe pe iru ki leleyi e ma binu hold on for me one second mo fe oni nkan kan ti mo ri nisin yi p
Please, we don't need to insult anybody. People are telling their life story because they have made a mistake. Yeah? Palo insult. Put that into me. Okay, me, more and to insult. Hey, Joe. Hey, Auntie Tonsoro, yeah, we told her so. To that one, you can't see, because I'm so she mistake, really, I age. Hey, Joe, I can buy my bag, one in your junior, ma. Am I the car, won't you? Am I? To ring that me, and when you need the euro, to hash. Lati le ginger courage won pe ah lo to mo se mistake mo ni nkan tawon eyan ba mi so yo to ni so ti yeyin be te ma e ka put install ta le soro da ke eyan fi bi tara soro pe ah iru erin wo le o se ronu bayi e le se gbogbo eyan be to ba tin di pe ke eyan pe eyan loruko abi kan yen ejo mi to yin ba soro mo be yin ni ejo e ma binu e seun gan so won ni awon wa sa bere si ja bi ose keta ta won se wedding ton to awon lawon sa lo inform social pe awon ti marry awon lo declare wi pe situation awon o ti change awon ti marry won ni wa so wi pe ko lo wa se to gbodo lo wa se won ni won bi pe se wo lo nse won lo so pe business lo nse pe o ma n ko moto o ma ra moto won lo so fun pe iyen o to pe gege bi as a married man as a family man pe gbodo ni ise ti owo nwole fun ni osoosu pe ko lo wa se won ni ngba ta won kuro ni benefit office yen awon bere si ni awon mu lo si bi melo kan lati won fe lo mu lo si bi melo kan lati lo wa se pe be that God will have it ibi ta won koko wo bayi ibe no ti fun ni ise ibe do ti ri ise gba won lo bere si ni won lo sa bere ise nbe won ti o ti sign contract papapa won wa mu contract yen lo pada sodo social won ni o ngba 1200 euro lo shu won ni se mo wi pe nigba mi awon olopa wa won ma kanle kun ile awon won wa won ni later ni won la olopa sa bere si ni wa lore kore won ni ibi to tin gba letter to ti lo ngba letter yen won lo wa so fa won loyo kan pe a bobo yen pe ko ti eje ko n gba letter nbe mo pe o ti gbe oruko ohun kuro ni ori address e tori awon olopa lo n disturb e won ni iyen lo be won ni ko pe ko jina won ni eni ti o wa ni Scotland to le omu lo le lo se marriage pe o se bakan ko se bakan won ni yen ba bere si ni pe iyen wa bere si ni pe o pe ago e won na wa bere tutun ja lori iyen pe ase bi o so pe iwa ati lady yi e de se mo ki lo wa pe e fun won lojo kan awon bo ko mo pe ago yen wa speaker ko mo pa won ti n wole bo won ni lady yen wa n baja lori ago pe ki lo pe baba mi fun to lo fe josun baba mi ti baba mi pe mi to bere si n soro si mi ki lo pe baba mi fun lawon wo pa iru oro wo lele won na wa bi wi pe awon gbo nkan ti lady yen so won ni ba won gbo se ra won ko ti phone yen won la wa bi pe awon gbo nkan ti lady yen so pe o lo npe baba e se bi ti ko si nkan kan laarin yin mo ki lo se fun e to lo npe baba e ki lo npe awon family e fun mo so nigba ta fera tan o ti change ago e mo ti ni ko change sim card e o ti change e ba lo tun se ni number e to se nlo nisin won lo wa so pe aburo nkan bayi ni Nigeria won close pe so boyo ohun lo fun ni ago ohun won na wa ro pe awon wa tun so pe bo so wi pe awon family e kankan o feran e pe ko won te n ba se rara o tun so fun mi nsin pe ohun ataburu e kan close pe oro yen wa fe toju sun awon pe awon wa wo pe iru mesi wo ni awon ko ara awon si yi awon wa so fun pe awon o fe gbogbo ile yi o pe àwọn pé ìgbésí ayé tuntun làwọn fẹ́ gbé marriage life làwọn fẹ́ gbé pé àwọn ò fẹ́ gbogbo ìranù tó bá tẹ̀tí ń ṣe tẹ́lẹ̀ pé kó jọ kó jẹ́ kó stop ẹ̀ wọ́n ló sọ wípé káwọn má bínú wọ́n ní ọjọ́ kan làwọn tún wá rí àwọn dọ́kúmẹ́ǹtì ẹ̀ kan tí orúkọ mùsùlùmí tó tún wà lórí ẹ̀ ó dẹ̀ sọ fún àwọn wípé kírísítẹ́nì ni òun wọ́n làwọn wá tún bi wípé ṣé muslim tún nu ẹni ṣebí o sọ wípé christian ni ẹ
document e ti mo tun ri yi oruko muslim wa lori e pelu awon oruko e to nje bo wa ni e nigba na nko o iya iya ohun ohun lo to ohun dagba igba to gbe ohun ni kekere o wa fo ohun loruko yen so nigba ti iya yen wa ku ohun wa fe koruko yen pare so pe ohun wa fe ki o wa ni memory ko le ma fi se iranti iya won ni awon wa so fun wipe wahala ma wa o to ba je muslim ni e baba awon o ni gba because baba awon ti so wipe christian ni awon ma fe won ni yen lo be won la won apply fun owo aso omo omo se won pon tin loyun pe o ni bi ton ti ma n apply fun gbogbo nkan be yen awon sha apply fun pe nigba ato nje omo gbogbo nkan to mo ma lo sha gbogbo ero omo won ma help awon pe nigba ti o ku ose kan ton ma ti payment yen ma true ton ma fun awon ni owo yen won ni lo ba gba phone call kan lati Nigeria won lo ba nigba to toro ton lo ba so fun awon wipe Nigeria na ti pe yen pe oko anti ohun wipe o send owo kan so ohun ki ohun ba won ra van so ohun de ti wa na owo yen ohun send owo yen si won nisin won ti lo folopa gbe baba ohun won ti baba ohun mole won ni awon wa ni iru wahala wo tun lele bayi kini ka won wa se nsin yi won ni awon shamu owo nigba ti owo jade awon ko owo le lowo won la won ko le le lowo pe ko lo ra van mi o sha ra van ni soju awon lo sha o sha awon sha ri van to ra won ni o ship van yen lo si Nigeria looto won ni ni 4 weeks after them bi ose merin leyin yen oyun awon ti wa ndagba ngba yen o te tin gbogbo ile tan so oyun tin lo si bi osu meje won ni awon wole ni ojo kan won lo ba pe awon won ni lo ba so wipe e ma bi mi lo ba so wipe ah ki awon joko ka won soro pe ohun fe ki awon separate pe ton ba separate pe ohun pe awon ma lo wa lo so fun awon social wi pe ohun ti sa lo wi pe awon o ri ohun mo wi pe awon social pe owo ti won ma fun awon po ma increase pe o ma po tawon ba se be pe ton o ba se be pe to ba to time ti ohun fe apply fun permanent residency pe o ma na awon lowo pe because some as a married couple pe owo ton ma fi nse pe o ma po ju owo ti single ma na lo won la won so wi pe awon o se nkan to ba ti je be fraud be yan awon o kin lowo si awon o se won ninu e o sa adun won ni after wedding awon ibile ta won se wedding kan bayi pe nkan ta won ko notice ni pe bo se ma ba won we form awon to ma ba won tun le se pe gbogbo yen kokko stop na pe ko ti e se nkan kan mo pe awon la won ma we omo awon fun ra won ba won se heavy to yen awon la won ma tun le se pe ko ti e da si gbogbo irun kan be yen mo won ni after some time won lo press in persuade awon nipa oro pe ka won so pe awon ti separate pe ohun ti sa lo yi pe o sha persuade awon titi pe ka won sha ti e se fun bi osu mefa kan ti awon ma fi get ara awon together dada to wo ma le wa lowo awon to won ma le san gbogbo gbese ohun ohun to won ba ti wa se be yen tan pe ohun ma wa pada wa ohun ma wa awon ma lo so pe awon ti pada wa pa mi pe awon ti jo pada papo awon ma wa se start normal life won awon wa gba si lenu won awon wa gba si lenu won ni okunrin kan tawon ti mo for a long time ara South Africa pa won wa introduce e si pe ko ma lo address okunrin yen ka won le gbe address e kuro lodo awon
wọn ni wọn kí ẹpọ lọ àwọn jọ ń gbé bẹẹ tàwọn lọ sọ fún sọsíà pé àwọn ò jọ gbé mọ. Wọ́n ní arákùnrin Sauti yẹn pé ó sọ pé òun máa gba 250 euro lóṣooṣù. Wọ́n ní ó dẹ̀ agree pé òun máa san, ó ṣàdẹ̀ ti ń ṣe iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní nígbà tí oṣù parí o, kò máa kó owó ọkùnrin yẹn lọ fún. Wọ́n ní ọkùnrin yẹn wá pe àwọn wípé ọkọ àwọn ò kó owó wá. Wọ́n ní nígbà táwọn bí wọ́n níjà ló sọ ọ̀rọ̀ yẹn dè mọ́ wọn lọ́wọ́, ògbójú ló dá sí. Wọ́n láwọn làwọn tún ní láti san 250 euro fún ọkùnrin yẹn. Wọ́n ní tòun tẹnu ẹ̀ ṣá, àwọn ṣàbímọ, àwọn dẹ̀ wà ọ̀kẹ́. Wọ́n ní ní ọjọ́ kan wọ́n ló travel, wọ́n ló sọ pé òun fẹ́ lọ ra mọ́tò. Wọ́n ní nígbà tó ń padà bọ̀ nílé, wọ́n ní ó pe àwọn. Wọ́n ní aago àwọn wà engage, àwọn wà lórí aago àwọn ń sọ̀rọ̀. Wọ́n ní bó ṣe wọlé báyìí ló bẹ̀rẹ̀ sí ní kígbe mọ́ àwọn pé ta làwọn ń bá sọ̀rọ̀ tí òun ń pè tí aago engage. Wọ́n ní inú bí pé àwọn ṣàṣọ pé kó rọra kó má pariwo pé àwọn ò mọ̀ pé òun pè àwọn wà lórí aago ni. Wọ́n ní ó ṣáà dá sí ìbínú, ó dá sí rough, ló bá kú ẹrù ló bá ṣáà stumble, ló bá jáde lọ. Ló palẹ̀kùn dé, ló bínú jáde. Wọ́n ní jíjáde tó bínú jáde lọ yìí o, arákùnrin yìí. Wọ́n ní fún ọjọ́ mẹ́ta ló fi lọ. Wọ́n ní kò sẹ́ni tí ò pè, everybody ń pè kò gbago. Wọ́n ló tiẹ̀ pago ẹ̀, ó turn ago ẹ̀ off. Wọ́n láwọn dẹ̀ṣẹ̀ bímọ ń gbà yẹn ni. Wọ́n láwọn ṣẹ̀bímọ ìkókó wà lọ́wọ́ àwọn. Wọ́n ní nígbà tó máa gbé aago ní ọjọ́ kẹta, wọ́n ní ó sọ pé ẹnu ló bí òun pé àwọn làwọn dánú bí òun. Well, wọ́n ló ṣàpadà dé lọ́jọ́ kẹta. Wọ́n náà wá bí pé ó fi àwọn sílẹ̀ ní lọ́jọ́ mẹ́ta àti ìkókó àtọmọ àwọn. Torí wípé inú bí ẹ, wípé ibo ló wá lọ o, fọ́jọ́ mẹ́ta ibo ló wà. Wọ́n ló ní train station ni òun sùn. Wọ́n láwọn nítọ̀ nígbà tó ló fẹ́ lọ ra mọ́tò tí ó lọ rà ń kọ́, wọ́n ló sọ wípé ohun ò tí ì lọ gba mọ́tò yẹn. Wọ́n ní ní after ọjọ́ yẹn ṣá, argument after argument ni one argument after the other. Wọ́n ló máa fi lé sílẹ̀ after every little any little argument pé ó máa fi lélẹ̀ ni ó máa lọ. Pé ní gbogbo ìgbà yóò ti stop àwọn gbọdọ̀ lọ sí church mọ́, torí àwọn èèyàn máa mọ̀ pé àwọn jọ ń gbé ni, àwọn gbọdọ̀ gbàlejò mọ́, àwọn gbọdọ̀ báyàn sọ̀rọ̀. Wọ́n ló ti ń kọ̀ tí gbogbo èèyàn ní ara àwọn pé excuse ẹ̀ ni wípé káwọn èèyàn má bàa mọ̀ wípé àwọn jọ ń gbé ni. Wọ́n ní àwọn ìjà yìí ṣáà pọ̀ gbogbo ìgbà ṣá ni àwọn máa fi ń jà. Ìgbà míì tọ́wọ́n bá jà báyìí tó bá ẹni lítútì bá ó kàn máa sọ̀jà kalẹ̀ ni á dẹ̀ gbé ẹrù ẹ̀. Wọ́n ló máa lọ fún 3 weeks, ó máa lọ fún 1 month, wọ́n ló máa lọ fún 2 months tó máa lọ tí ò ní padà wá sí ilé. Wọ́n ní lẹ́yìn ọdún kan wọ́n ní ó wá bẹ àwọn ó pe àwọn pé gbogbo ẹ̀ṣẹ̀ tí òun bá ṣẹ̀ káwọn má bínú. Pé nǹkan tó òun máa fi ń bínú ni wípé àwọn ṣe òun, wọ́n láwọn sọ pé kí làwọn ṣe. Wọ́n ló sọ wípé nígbà tí nǹkan ọmọkùnrin òun fi ṣe bó ṣe ṣe nígbà yẹn, wípé àwọn ń sọ ọ̀rọ̀ sí òun anyhow. Wọ́n náà wá sọ wípé ṣe báwọn bẹ́ẹ̀, àwọn sọ fún ẹ pé ara ló kan àwọn wà nínú oyún gbà yẹn, ó dẹ̀ ti sọ wípé ó ti dáríji àwọn. Pé ó sọ wípé òun máa ń pẹ́ kóun tó dáríji yẹn, òun dẹ̀ máa ń gbẹ̀san pé sì tó fún àwọn lọ́jọ́ náà nìyẹn. Báwọn ni ó da, kò sí problem, àwọn ti gbọ́. Pé ó tún di ọjọ́ kan pé ó tún bẹ àwọn wípé káwọn jọ torí pé credit òun ò da mọ́ pé kí àwọn bá òun apply fún credit card. Wọ́n náà ṣàbà apply orúkọ àwọn lórúkọ àwọn ni àwọn bá apply fún credit card. Wọ́n ṣàfi 2000 euro sórí credit card yẹn. Wọ́n ní ó ra mọ́tò méjì ní period yìí. Wọ́n ní nígbà tó ra mọ́tò méjì yẹn, wọ́n ní ní time yẹn ni bébì àwọn sick. Ara ẹ̀ ò yá.
won wa hospitalize won ni awon wa mu omo awon keji yen lo sodo ore awon kan awon wa wa ni hospital won ni nigbati o lo ra moto yen o ni lati awon to fe ba load moto yen won ni o pe awon le hospital pe awon to fe ba awon load moto won disappoint pe ohun nikan lo n wa ni ile tohun load ni sin awon to fe ba awon load won ni to n tenu e pe anu e se awon ninu otutu ohun nikan won ni o de ye kan discharge awon lojo keji won lawon wa pe doctor wi pe awon fe ma lo sile pe kan discharge awon pe doctor yen so pe afi ti awon ba sign wi pe awon lawon ni awon lo le won lawon sha sign sha won ni awon gbe omo awon odile won ni excuse tawon fun awon doctor ni wi pe eni to n toju omo awon agba wi pe o fe jade ko le toju e pe ko de sibi ti omo yen ma wa won lawon sha lo le won ni ninu otutu awon sha lo won nigba to ra won gan won ni o wa surprise pe ah ki lo de se bi o so po lale ma de pe awon wa so wi pe ah anu e lo se awon pe iwo nikan ninu otutu yi won lawon sha gbe omo awon poyin awon wo jacket sobodo somo di lawyer ton ma so yen awon wo fun take jacket awon gbe pon awon bo sita ti awon bere si ni ba load awon jo wa ninu otutu yen ni two cars la won load won na wa pe minder awon ore awon to ba won se minder pe ko mu omo wa nigba ta won se tan won ni oko awon so pe ohun fe jeun won na wa bo si kitchen awon se ounje fun won na won so wi pe se ko jade won lo so pe ohun o jade pe shipper n bo awon to ma ba won ship moto ohun de ti fun ni address ile ohun ti fun ni direction pe nitori na nko o nbo won ni so nigba ti minder awon de bi minder awon se wole bayi to fe ma lo won ni ni oko awon ko bata to wo bata lo ohun jade won na wa so pa ibo lo n lo sebi o so wi pe shipper o pe ohun ti fun shipper ni direction shipper de ti mona ile pe abo ti pe ni wipe ohun ti wa ni train station ko wa gbe ohun ni won ni ko dahun won ni o sapariwo ma won won la wa dake won ni minder wa so pe ohun lo awon wa si minder senu ona won ni nigba ti awon si minder si tabai tawon pada wole tawon ti lekun won ni lekun tawon wo si ti run bayi tawon pa lekun de pon ko won yoju pada bayi won ni oju tawon ma yi pada bayi won ni ifo ti lo fi pade awon won ni o gba awon ni oju yen to serious bo so wi pe kini ohun kini pe o so pe ki la won mean tawon disgrace tawon disgrace ohun loju alejo to wa loju minder won na wa sha di oju yen mu wi pe o gba mi leti ki la won ki la pe ki la won se kini awon se po so pe o disgrace mi o wo mi le o se kini kan pe se omo Ghana omo Saudi je ki n wo South Africa ne pe Saudi ni sha pe omo yan pe ko sha n se Nigeria ti o gbede ti o gbede ti o ti e gbo nkan ta n so ti o gbo Yoruba ni o tori e gba mi leti si ati pe kini awon so gangan to je insult ninu nkan ta won so gangan won ni awon o wa gba awon abres ninja won ni lo ba fun orun awon omo ogiri ti omo awon obirin agba yen pariwo wi pe please don't kill my mommy don't kill my mommy won ni yen so mo leti aso won ni lo ba ja yen lo fling e sonu won lawon bere si ni ke won ni lo ba binu jade lo lo won ni awon wa pe awon parents e won lawon parents e bere si ni be awon won lo be won bere si ni be awon won ni later won ni won ni gba to ti awon sunkun yen ko ti jade o wa nule won ni awon shipper yen wa pe pe awon tin bo won ni lo ba so fun awon wi pe ki awon se oju awon dada o ka won put on smiling face pe because awon people yen gbodo mo pe ohun na awon o pe ti won ba mo
nkan ti ohun ma foju to ohun ma foju awon kan won na wa sare foju awon gba ta awon wole awon bere si ni rerin awon saase normal normal be ni pe ko si nkan kan won pretend won nigba to di ojo keji won lo wa bere si ni be awon pe ise isu ni ka won jo won ni nigba to tun di ojo keta won lawon so pa won ti gbo won ni sugbon ara awon o ya si pe awon sa wo pe ki lawon se tomokunrin yi fi na awon tawon se ise yawo awon se bimo won ni nigba to wa di ojo keta abinu won lo so wi pe won nigba to di ojo keta won lo ba pe awon wo lo ba so wi pe oh thief dariji mi pe mo be o dariji mi lo ba sa bere si ni binu lo ba jade lo ba palekunde lo ba lo won ni ose kan lo fi lo won ni after ose kan o ba pada wale oh god won la won sa nwo won lo ba tun pe awon lojo kan mo so fi pe story yen pe o po gan ni ogun won lo ba tun pe awon lojo kan pe o ba so wi pe o ya ka won travel lo si Nigeria ka won lo ra ile ta won ba dohun ka won ra ile pe ohun save awon owo kan pe awon ohun ma ra ile ohun ma fi ile to ku se business pe ta won ba ti se business ti business ti business yen ti yo owo ohun ma wa fix date ti ohun ma lo san dowry awon won lawon lo book ticket awon meteta pe baby awon o ti pe omo odun kan pe so owo ticket e ko san owo ticket pe so owo ticket awon meteta won lawon ti book e won wa ku ka won lo san won de gbodo san owo lojo keji awon gbodo san owo won lo wa ku ka won lo san owo won lo ba so wi pe eh eyan kan yo owo awon kan ti yo owo la account ohun o awon o da be ni pe awon bank to hun je ni gbese ni o ti yo owo ninu account ohun o ko sowo ni be mo won ni gbogbo owo ta won gba gbogbo owo ta won gba la won fi tan gba losu yen la won fi tan ticket owo ticket owo te ka won fi san owo ile gbogbo owo sa to sa wa lowo awon losu yen ti o si kankan la won fi san owo ticket yen pe o so pe ohun ma san owo pada fun awon won ni ko wa si owo ta won ma mu lowo lo si Nigeria ta won ma na lohun won lo so wi pe ka won ma worry ta won ba ma fi de ohun awon boys a ohun won ati ba ohun ta won ati ta moto lede ohun ta won ba de ohun won ni nigba ta won de Nigeria awon sa lodge si hotel Eko won ni nigba ti won ma fi ko owo wa won ni won so pe fridge kan bayi lawon ta pe 50,000 naira pere lo wa nle won ni awon sa manage yen de Ibadan ni odo awon ni ile won won ni nigba ti won lawon pa ton de Ibadan won kokko lo si ile ti awon lo drop awon lo drop eru awon sile awon wa gba ona osogbo lo osogbo lawon parent ti e ngbe Ibadan ni awon parent ta won ngbe won ni nigba ta won de be ta won de ile awon mommy e won ni awon kunle ko si baba e ni be ile won o jo gbe awon kiya e won ni awon sa notice pe o kan o da won lohun ba kan pe ya yen da won lohun ba kan won o ya ma won bi ayawo omo mi se de o eh won la sa won la won kokko shock pe ah iru ki lele ki lo tun sele yi se bi woman yi la won tin ba soro lori phone tele won ni nigba ti o di ale to ye ka won je won o so nje di awon iya ogbo nje wa se mo asiya oko ti omo se n bo lati lu oyinbo pelu iyawo tuntun to se fe won se arrangement to nje kankan le fa won pe won se wa ran omo ko lo ra akara ati bready wa awon se wa n fomo lowo awon se wa je akara awon so akara ati bready je
wọ́n ní àwọn gbogbo nǹkan táwọn kó wá ṣì wà ní hòtẹ́ẹ̀lì àwọn ò tí tu ẹrù pé káwọn kàn tẹ̀ kọ́kọ́ lọ kí wọn ná pé so nínú áńlọ́gẹ̀jì àwọn kó àwọn slippers kan síbẹ̀ táwọn rà lọ́wọ́ láti bí pé àwọn máa lò tuntun ni o wọ́n ní àwọn wá wò pé káwọn tiẹ̀ fi fa ojú ìyá ìmọ́ra àwọn wá lọ bá wọn pé ìyàwó à ń bá kó nì páwọn wá lọ bá yàpẹ̀ mọ́mì pé àwọn kúnlẹ̀ àwọn ní mọ́mì ẹrù wọn ò tí ó sì dára ká tó lọ kó àwọn ẹrù wá o pé ṣùgbọ́n mo rò pé bí jẹ́ ká wo àwọn slippers lára àwọn ilé tí mo rà dé bóyá máa rí lè tẹ̀tẹ̀ máa kọ́kọ́ mú bẹ̀ ná káwọn tó lọ gbé ẹrù wá ní ọ̀la wọn ní mọ́mì sọ pé lọ́mú wá kí n wò ó o lè lọ́mú wá wọn náà wá lọ́mú wá wọ́n ní nígbà táwọn lọ mú wá táwọn fún mọ́mì pé mọ́mì òun rèé wọ́n ló sọ pé fi síbẹ̀ yẹn fi sórí ibẹ̀ yẹn wọ́n láwọn wá fi sí orí bẹ́ǹchì tó wà lẹ́gbẹ̀ẹ́ ìyá àwọn wá wọ́n láwọn tún wà lórí ìkúnlẹ̀ ni àwọn fi fún ìyá o wọ́n ní àwọn bá dìde ìyá ò sọ nǹkan kan kò sọ ó ṣí aya mi kò sọ nǹkan kan wọ́n láwọn ti rí pé ó dàbí ẹni pé wàhálà wà gan ni wọ́n ní ọjọ́ kejì wọ́n ní wọn ò tún so oúnjẹ fáwọn kò sí oúnjẹ àárọ̀ kò sí nǹkan kan wọn náà wá wò pé ó da àwọn bá pe àbúrò àwọn pé kó tẹ ọkọ̀ létí kó máa bọ̀ lóṣogbo àwọn ò lè dá nìkan wà ń bí báyìí wọn ní àbúrò àwọn tó bá tẹ ọkọ̀ létí ó bá ń bọ̀ nígbà táàbúrò àwọn dé àwọn lọ sí history láti lọ jẹun wọn wá lọ sí hòtẹ́ẹ̀l àwọn lọ kó léèsì àti ankara táwọn rà fún ìyá àwọn wá kó wá wọn ní nígbà táwọn tún kó wá wọn láwọn kó fún ìyá wípé ìyá mọ́mì aṣọ tí mo bá yín rà dé leléyìí orí ìkúnlẹ̀ làwọn tún wà wọn ní ìyá bá wo aṣọ yẹn báyìí wọn ní ìyá sọ wípé èmi ò kí ń lorú àwọn aṣọ báyìí o èmi ò kí ń lorú àwọn aṣọ tó chip báyìí èmi ò kí ń lo chip ankara àti lace wọn làwọn sọ pé mọ́mì ẹ kankan jọ̀kan má bínú àwọn bá dìde wọn ní kò ní mọ́mì ò ní káwọn kó aṣọ padà o ó gbà lọ́wọ́ àwọn ọbẹ̀ tó ṣá sọ pé òun ò kí ó ṣàjẹ́ káwọn mọ̀ wípé aṣọ tó expensive ni àwọn máa ń lò sorry aṣọ tó wà expensive ni àwọn máa ń lò àwọn ò kí ń lo àwọn aṣọ tó chip báyìí o wọ́n ní àwọn need láti heat omi ní alẹ́ ọjọ́ yẹn láti fi po oúnjẹ fún ọmọ àwọn wọ́n láwọn wá pe àbúrò ọkọ àwọn ọkùnrin pé kó jọ kọ́kọ́rọ́ kitchen pé àwọn ṣáà notice pé wọ́n tilẹ̀kùn kitchen pẹ̀lú kọ́kọ́rọ́ pé ìyẹn wá lọ bá mọ̀mọ́ pé ìyàwó ẹ̀gbọ́n òun ń bèrè kọ́kọ́rọ́ kitchen wọ́n ní ìyá bá sọ wípé àwọn ò kí ń fún anyone ní anybody ní kọ́kọ́rọ́ kitchen àwọn ò pé àwọn sọ́rí pé àfi tán bá lè gbé gas cooker jáde sí passage níbi ẹnu ọ̀nà yàrá tán sùn kan ìtò omi níbẹ̀ wọ́n ní inú wá bí àwọn wá dìde wọ́n wá sọ fún ọkọ àwọn pé àwọn ò ní sunú ilé lálẹ́ yìí àwọn ń lọ wọ́n lọ́kọ̀ wọn ṣàbẹ̀rẹ̀ sí níbẹ̀ àwọn wípé káwọn ṣe sùúrù wọn náà wá dúró wọn nígbà tó di àárọ̀ ọjọ́ kejì wọn ní àwọn wá ní kànjọ pé àwọn fẹ́ wẹ̀ kò sómi ní ẹniwẹ̀ nínú ilé omi ìwẹ̀ wọn wá ìyá bá ní à ìyá lòun ti rán gbogbo ọmọ níṣẹ́ kò sọmọ nílé o káwọn gbé bọ́kẹ́ẹ̀tì káwọn lọ pọnmi káwọn lọ pọnmi wá ládùúgbò kò sómi wọn ní omi inú ilé yẹn wọn ṣàtijúwe ibi tán ti ń pọnmi fún àwọn wọn náà wá fa bọ́kẹ́t àwọn àtàbúrò àwọn ṣàlọ pọn omi wọn nígbà táwọn ru omi sórí táwọn ń bọ̀ ní ọ̀rẹ́ ọkọ àwọn tán fẹ́ wá bá ọkọ àwọn ń bọ̀ náà bá rí àwọn náà bá ní kí ló lè tó yẹn wọn ni wọn ṣàṣọ pé káwọn gbé omi wá pé ẹṣẹ wọn máa ru omi sórí wọn sọ pé àkán má wọrí àwọn ò ṣàgbé omi yẹn sílẹ̀ àwọn ṣàrú omi wá nu ilé gbàtí ní ọjọ́ yẹn nígbà táwọn ṣe tán àwọn jáde àwọn lọ jẹun.
wọ́n ní owó ti ń tán lọ́wọ́ àwọn kò sówó mọ́ gbogbo 50,000 mélòó ó ti tán. Àwọn wá pé ọ̀rẹ́ àwọn ní Switzerland wípé kò jọ kó báwọn ṣe 500 euro ránṣẹ́ táwọn bá dé àwọn a máa ṣùsàn fún. Wọ́n ní ìyẹn ṣáà ṣe 500 euro ránṣẹ́ sí àwọn. Wọ́n ní nígbà tó di àárọ̀ ọjọ́ tí àwọn lọ pọn omi yẹn. Wọ́n ní àwọn fẹ́ jáde, àwọn fẹ́ máa jáde lọ. Wọ́n ní ni ìyá bá pe ọkọ àwọn wípé ìyá pé àwọn ní ìdí owó, àwọn ní ìdí owó pé because wọ́n fẹ́ lọ sọ́dọ̀ àwọn fún introduction again pé kankan lọ ṣe túnṣe mí ní introduction kí àwọn kan jọ jókòó papọ̀ sí ìtò yẹ pé in absentia lélẹ̀ tán ṣe tẹ́lẹ̀ pé sí ìtàn dẹ̀ ti dé ní sí káwọn tún jókòó papọ̀. Pé wá ní ṣe wọn pé ta bá ń lọ sílé ìyàwó ẹ àní ṣánwọ́ lọ a máa ra nǹkan lọ́wọ́ náà ni bí ojú èso bí ojú fruit a máa kó lọ pé owó ń kọ́ pé ọkọ àwọn dẹ̀ fẹ́ máa jáde pọ́kàn wá pé babe please pé owó pé òun ní ìdí 20,000 pọ́n wá àwọn wá sọ pé owó kí ni pọ́ pé mọ́mì ní ìdí owó kan pọ́n wá dẹ̀ yọ àwọn kó owó jáde ní àpò nínú báàgì àwọn kó fún àwọn ká 20,000 jáde àwọn kó fún ọkọ àwọn ọkọ bá kó fún ìyá. Wọ́n ní nígbà tó dàárọ̀ ọjọ́ kejì ṣáá wọ́n ní àǹtí ọkọ àwọn tó jẹ́ àbúrò ìyá ló bá pè sórí fóònù. Wọ́n ní àwọn bá dẹ̀ gbé àwọn bá ní àwọn bá dẹ̀ kí wọ́n ẹ káàárọ̀ mà ló bá ní irú ìyàwó wo ni ẹ́. Wọ́n ní báwọn ṣe gbọ́ yẹn báyìí wọ́n sáré gbé sí speaker fún ọkọ àwọn pé o dé láti abroad slippers lórí wá rà fún ìyá ọkọ ẹ pé o tún wá dé táwọn ará ìlú òyìnbó bá dé wọ́n máa ń ra foodstuff sílé ni tán máa ṣe shopping oúnjẹ sílé pé o lè ṣe shopping oúnjẹ sílé pé ìyá ọkọ ẹ tún ní ìdí owó ìwọ ló tún kawó lé ọkọ ẹ lọ́wọ́ fún ìyá ọkọ ẹ. Oh God. Wípé o lè bá mi dánrú ẹ̀ wò ṣá orí bí ṣe sí ni àwọn náà ló lè bá ṣerú ẹ̀ àwọn náà ló lè bá dánrú ẹ̀ wò. Wọ́n ní àwọn wá dákẹ́ wọ́n láwọn ṣáà ń sọ ẹ má bínú mà ẹ má bínú mà. Wọ́n ní nígbà tó ṣáà drop ọkọ àwọn tún bẹ̀rẹ̀ sí níbi àwọn pé kí àwọn ṣáà forget ẹ̀ káwọn má bínú. Wọ́n náà wọ́n bá pe mọ́mì àwọn wọ́n bá sọ fún mọ́mì àwọn wá lọ ọ̀dọ̀ mọ́mì àwọn ní ọjọ́ kejì àwọn lọ. Wọ́n nígbà táwọn dọ́hùn àwọn sọ fún mọ́mì àwọn nǹkan tó ṣẹlẹ̀ pé mọ́mì àwọn sọ wípé káwọn dìde káwọn lọ sọ́jà káwọn lọ ṣe shopping. Wọ́n láwọn bá lọ àwọn ra gbá àwọn ra wo àpò ìrẹsì òróró èlùbọ́ ata wọ́n láwọn ṣáà ra àwọn ṣe shopping pé ẹ̀yìn mọ́tò kún àwọn bá gbé lọ fún ìyá ọkọ àwọn. Wọ́n ní nígbà táwọn gbé débẹ̀ báyìí ní ìyá ọkọ àwọn bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fáwọn wàá ṣoríire ìyàwó mi wàá bí kinní kan wàá bí ọkùnrin wàá bó wọ́n ní ó bá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fáwọn. Wọ́n ní nígbà tó wá di alẹ́ táwọn sọ pé àwọn fẹ́ lọ àwọn fẹ́ máa lọ pé àwọn lọ sọ́dọ̀ àwọn pé ìyá bá sọ pé káwọn dúró káwọn má lọ. Wọ́n ní àwọn bá decide pé òkè tọ́rọ àwọn fẹ́ wọn fẹ́ lọ sun hòtẹ́ẹ̀lì tẹ́lẹ̀ nípa àwọn sọ pé òkè káwọn kúkú dúró káwọn sunú ilé yẹn wọ́n náà wọ́n bá tún sùn. Wọ́n ní ọjọ́ kejì báyìí wọ́n ní the same thing ìyá ọ̀tún fóúnjẹ lọ àwọn o. Wọ́n láwọn wá nígbà táwọn wá kúrò ńbẹ̀ àwọn wá sọ fún ọkọ àwọn wípé àwọn ò ní padà sínú ilé yẹn mọ́ àwọn ò ní padà lọbẹ̀ yẹn mọ́ kó fi àwọn sílẹ̀. Wọ́n ṣàṣe gbogbo ìyẹn ní Nàìjíríà ìyẹn lọ o níbi la máa sùn lé ní mo sọ fún yín mo ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Wọ́n ní àwọn máa lọ o àwọn padà sí ìlú Switzerland. Wọ́n ní wọ́n san sálárì fọ́kọ àwọn báwọn ṣe padà period tán máa san sálárì sí làwọn dé sí àwọn wá expect kó tiẹ̀ fún àwọn ní owó wípé káwọn lọ san owó rẹ́ǹtì táwọn jẹ táwọn fi ra tíkẹ́ẹ̀tì lọ nàìjíríà àti gbogbo táwọn ná kó tiẹ̀ fáwọn ní nǹkan kan pé ló bá sọ wípé òun fẹ́ send 500 euro sí mọ́mì òun torí mọ́mì òun ní ìdàwọn owó kan. Wọ́n náà bá sọ wípé ṣé ó wà òkè ṣá báwo ló wọ́ ọmọkùnrin yìí ṣe ya ò dájú báyìí à ń lọ sí nàìjíríà ń bíbà yìí
Oni wa ra ticket o ra ticket mo san gbogbo ticket gbogbo owo to wa do mo fi ra ticket lo owo ti atun na ni Nigeria mo tun ni kan tun ba mo tun ya lowo ore mi ni o wa de hotel ni kin gba owo lo fe send owo si iya e owo rent kan sha ni san owo rent ni pe awon so pe awon o kin shode tawon ba gentle awon o kin se ode o pe ko le send owo yen si iya e rara won ni lo ba binu pe ki lawon mi iya ohun iya ohun mama je iya ohun come first no ba binu jade won lawon ma wo pe bi binu to binu jade yen o wi pe bo se ma binu e lo to de ma binu e pada niyan o won lo ma lo ko ma wa ko ma pada wa ojo ma ngori ojo lo ma lomokun yi lo ma lo gba le sita won ni lo lo gba le sita won ni awon bere si ni pe ko gbago awon awon eyan bere si ba won pe won be ki lo de ki lo le tele eyin te se lo le te se de ki lo de won ni ninu le kadere won ni ko so nje ko si groceries kankan nile ko si food stuff kankan nile gbogbo e ni o ti gbe kawon to lo si Nigeria pe ya yen ti wa poju pe ori awon ti fe yi problem yen ti poju fa won pe iru ki leleyi won ni ojo kan won ba njade lo won ni won ba ri childminder won ni childminder won ba so wi pe you bad woman iwo obirin buruku pe won so pe ki lawon se pe o so wi pe iwo to loko e jade pe o n pade oko e popo e so pe o le ohun jade kuro n le o ma treat ohun gbogbo sayi to n ba n gba o ma n gba lowo o ni won do dabi ala won ni awon awon pe e ma bi pe lo ba so pe yen pe won wa so pe won wa so fun pe se o ni time pe o so pe yen pe won wa so pe ko je ka won lo le pe won wa lo sile awon pe o ba joko awon ba bere si ni to ejo bi gbogbo e se je bi gbogbo e se je pe mi wa e pe ni o ba so fawon wi pe awon te ohun te ma foko e lowo ohun de ma so nje lo fun ohun ma pe because o so pe ayen ti poju ohun ma fun lowo ohun ma fun lo nje pe ohun ba so wi pe mi wa lojo kan awon lo gbe omo ni school pe ohun ri ti oko ohun hug lady yi ami pe awon ri pe oko yi oko awon hug lady pe won wa so pe o se mo ma hug iyawo niyawo pe ba so fun pe ohun lo hug ohun pe o fe ma seduce ohun ni pe so won wa ro inu pada seyin pe abi kankan sele laarin awon people yi ni pe awon sa ro ejo fun awon wa blame e wi pe to ko mi ba ti e fe jo sun e se ohun lo kokko mo ni se bo re temi ni e o se pe mi wo la bro lo ma so nje fun ma fun lowo ma toju oko mi won ni o sa ni ka won ma binu won ni o ba de lo lojo yen won ni nigba to pe loko awon tun pada wale awon tun awon sa tun gba wole sa won lo ba so wi pe okay pe ile ti ohun lo to ohun rent yen pe ohun ma fi ohun ma ohun ni gbe le won a fi le be pe be to ma pada sile awon ajo ma gbe pe o sa ni o ti dile meji to ni nsin o ni le to rent o tun ni le todo won won ni during this period won ni o so fun awon pe reason ti iya ohun fi behave bayen nigba ta won lo Nigeria ni wi pe ohun lohun report awon fun iya ohun wi pe nigba ti nkan omokunrin ohun ni problem nigba yen pe iyawo ohun o treat ohun dada o ma treat ohun o nag pe yen lo n bi iya ohun ninu ti iya ohun fi n behave si beyen won ni later that year ni won lo travel again lo si Nigeria won nigba to de Nigeria won ni o pe awon wi pe won fi ile kan lo ohun ohun de fe ra ile yen ko sowo lowo ohun pe ka won ra ka won eni yen fe gba deposit wi pe awon gather owo awon jo awon gbe laptop awon ati Samsung Note 2 awon lo fi ya owo awon wa ya 600 euro awon wa fi ranse si won lo de fi owo yen o ra le won ni aburu awon ti e ba lo si
orí ilẹ̀ yẹn, wọ́n ya fọ́tò lórí ilẹ̀ yẹn, wọ́n ya fọ́tò ilẹ̀ gbogbo ẹ̀, lóòótọ́ ló put deposit yẹn sílẹ̀. Wọ́n ní ó padà wá sí Switzerland, àwọn jọ ń gbé papọ̀ again. Wọ́n ní nígbà tó padà dé yẹn, lẹ́ngẹ́rẹ́ tó padà dé yẹn, a ra oúnjẹ foodstuff sílé, bí a kó mú 50 euro kó lọ fi ṣe shopping, kó ṣàrò oúnjẹ díẹ̀ sílé. Wọ́n ní nígbà tí ìwé ilẹ̀ jáde, wọ́n láwọn discover wípé kò sórúkọ àwọn ní orí ìwé ilẹ̀. Àwọn wá bí, wọ́n ló wá sọ wípé yẹn torí pé ohun ò sí nbẹ̀ nígbà tí wọ́n yíyù document yẹn, ni ò jẹ́ kórúkọ àwọn wà nbẹ̀, pé káwọn ó má wọ̀ọ́rì tóun bá tí òun bá ti tún padà lọ sí Nàìjíríà, òun á lọ include orúkọ àwọn sí orí ìwé ilé yẹn. Wọ́n náà wá bẹ̀rẹ̀ sí ní kọ́lé yẹn, tán bá estimate ilé tán bá send, àwọn á pin 50-50, àwọn á fi ránṣẹ́ pé báwọn ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́lé yẹn lọ nìyẹn. Wọ́n ní ó sọ fún àwọn wípé òun ò fẹ́ kí ìyá òun ó mọ̀ ọ̀tí tán bá kọ́ ilé yẹn tán, pé àwọn sọ pé òkè pé àwọn ò tẹ̀ fẹ́ kí nǹkan kan ó mọ̀ ní fámílì òun. Wọ́n ní nígbà tí ọmọ àwọn ṣe birthday, àwọn wá ra fóònù kan fún. Wọ́n ní nígbà tí àwọn ra fóònù kan fún pé ọkọ àwọn wá, wọ́n ló wá rẹ́gísítà fóònù yẹn pẹ̀lú Google account ẹ̀. Tí wọ́n bá rẹ́gísítà, wish me pé àkáǹtì ẹyọ kan ló wà lórí fóònù ti ọwọ́ ọkọ àwọn àti orí fóònù ọmọ àwọn bẹ́ẹ̀ yẹn. So account kan ni, so definitely gbogbo information tó bá wà downloaded, gbogbo nǹkan tó bá wà downloaded sórí fóònù ọkọ àwọn àti wá sórí fóònù ọmọ àwọn, bóyá kò mọ̀. Wọ́n ní kò pẹ́ náà ni ọmọ àwọn wá complain pé òun fẹ́ download nǹkankan pé memory pé kò sí space níbẹ̀ mọ́ lórí fóònù. Wọ́n náà wá sọ wípé kò possible pé fóònù tí ó ṣẹ̀rà pé kó mú fóònù wá kó máa lọ sí school pé àwọn máa bá wò. Wọ́n ní bó ṣe lọ nìyẹn. Story tí ń bù ṣe nípẹ́ parí ẹ̀. Wọ́n ní bí ó ṣe lọ nìyẹn o. Wọ́n ní làwọn wá bẹ̀rẹ̀ sí ní tú fóònù. Wọ́n ní báwọn ṣe ṣí fóònù báyìí làwọn rí oríṣiríṣi píkṣọ̀ obìnrin, mẹ́sẹ́gìsì látọ̀dọ̀ àwọn obìnrin, ìwọ ni Sàùtú ni, ìwọ ni Nàìjíríà ni, ìwọ ni Ibo ni, ìwọ lóríṣiríṣi pẹ̀lú àwọn fọ́tò lóríṣiríṣi. Àwọn fọ́tò tá gbọ́dọ̀ ṣàlàyé lórí bíbà yìí làwọn wá ní irú kí leléyìí pé paríparí ẹ̀ ilé tó tán kọ́ lọ́wọ́ tó ní òun fẹ́ káwọn fámílì òun ti ẹ̀ mọ̀ rárá làwọn rí tí mọ́mì ẹ̀ àtọ̀wọn àbúrò ẹ̀ gbogbo tán ya fọ́tò lórí ilẹ̀ ilé tán ya fọ́tò bọ́n ṣe ń kọ́lé lọ báwọn wá lọ bá inú bí àwọn wá sọ̀rọ̀ sí. Àwọn wá sọ̀rọ̀ sí pé kí ló dé, kí ló ṣe ẹ́, wá ètò fi ń behave báyìí. Pé ló bá ní káwọn má sọ̀rọ̀ sí òun rárá ni pé ẹ̀tọ́ wò làwọn tiẹ̀ ní láti máa bèrè nípa ilé pé èèyàn kan lọ orí ilẹ̀ ilé, ẹni tó bá wù ló lè lọ sórí ilẹ̀ ilé, àwọn pẹ́rẹ́ǹtì lè lọ síbẹ̀. After all, orúkọ ẹ̀ ò sí lórí dọ́kúmẹ̀ntì yẹn, o ò láṣẹ lórí ilé yẹn. Wọ́n ní inú bá bí àwọn pé kí ló sọ, orúkọ àwọn ò sí lórí kí ni, àwọn ò láṣẹ lórí ilé wo tajọ ń kọ́ tajọ rà tí àwọn kútọ́ pé àwọn làwọn kówó ilẹ̀ ilé lẹ̀. Wọ́n ní àwọn bá jà, ó bá páàkì gbogbo nǹkan ẹ̀ ló bá tún jáde again. Wọ́n ní nígbà tẹ́lẹ̀ wá ṣẹlẹ̀ àwọn wá file fún divorce. Àwọn wá ní ó ti tó gẹ́ẹ́ níbi táwọn bá dé, àwọn ò lè wá kú. Àwọn wá file fún divorce. Wọ́n ní nígbà tó gbọ́ pé àwọn file fún divorce, ló bá padà wá, ló bá bẹ̀rẹ̀ sí níbi àwọn káwọn withdraw divorce yẹn. Wọ́n ní nígbà táwọn ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti permanent ẹ̀ níbi iṣẹ́. Owó ẹ̀ dẹ̀ ti tún lọ sókè, ó ti ń gbowó gidi. Wọ́n ní ó wá promise wípé táwọn bá ti withdraw divorce yẹn, òun máa take care àwọn àti ọmọ àwọn. Òun dẹ̀ máa change. Excuse me. Pé òun dẹ̀ máa change. Wọ́n náà wá pé lọ́ọ̀yà wọn, pé kí lọ́ọ̀yà wọn withdraw divorce.
wọ́n náà wá pe lọ́ọ̀yà wọn. Wọ́n ní kò tiẹ̀ kí wá ní pé weekend owó abrẹ̀s ní wálé ní weekend nígbà yẹn. Wọ́n nígbà tó wá di ọjọ́ kan wá pé ó ní ìdá ti padà wá sínú ilé yìí láti move padà sínú ilé. Tó bá tiẹ̀ fẹ́ náwó fowó sílẹ̀ ṣé à máa bọ̀ nínú ilé wa máa bá wa gbé káwọn ọmọ yìí tiẹ̀ mọ̀ wípé àwọn ní bàbá nínú ilé yìí. Wọ́n ní wá padà wá sínú ilé. Wọ́n ní nígbà tó padà wá sínú ilé wọ́n ní kò ju ọ̀sẹ̀ kan. Wọ́n ní ẹ̀yìn wọn wá ní back problem ẹ̀yìn wá bẹ̀rẹ̀ sí ní dun àwọn. Wọ́n ní wá gbé àwọn lọ sí hospital. Wọ́n nígbà táwọn dọ hospital tán wọ́n sọ pé wọ́n máa ṣe operation fún àwọn. Àwọn ọ̀tẹ̀ kọ́kọ́ rí nǹkan tó ń ṣe àwọn wọn wọ́n ṣàní àwọn máa ṣe operation ṣá operation ẹ̀yìn àwọn wá pe mọ́mí àwọn. Wọ́n ní mọ́mí àwọn wá sọ wípé káwọn máa ṣe operation káwọn máa bọ̀ ní Nàìjíríà káwọn fi ẹsẹ̀ ilé tọ̀ fún káwọn wá ṣe àdúrà ní Nàìjíríà. Wọ́n ní àwọn wá travel lọ sí Nàìjíríà wọ́n ní káwọn tó lọ wọ́n ní ó lọ mú ọmọ obìnrin kan wá pé kó wá báwọn máìdì ọmọ torí òun máa lọ síbi iṣẹ́ pé ọmọ obìnrin yẹn dẹ̀rẹ̀ ó lóyún sínú pé ó sì pé òun ṣe Nàìjíríà. Wọ́n ní ó sọ wípé òun máa lọ síbi iṣẹ́ tọmọbìnrin yẹn bá ti tọ́jú àwọn ọmọ lọ́sàn tóun bá dé lálẹ́ òun á sùn sí ilé láti tọ́jú àwọn ọmọ. Wọ́n ní nígbà táwọn dé Nàìjíríà kò pẹ́ àwọn bẹ̀rẹ̀ sí ní pé kò gbé aago. Àwọn nígbà táwọn lo àwọn kó credit card àwọn lẹ̀ fún pé in case táwọn bá níde owó á lè send owó sí àwọn pé kò send owó kò sì gbé aago pé àwọn wá pe dọ́tà àwọn pé dọ́tà àwọn wá sọ wípé childminder tó ń tọ́jú àwọn kò kí ń lọ o inú ilé àwọn ló máa ń sùn pé inú ilé àwọn ló máa ń sùn. Wọ́n láwọn wá pe àwọn bí nígbà tó gbé aago wọ́n ní ló bá bínú ni ò bá gbé aago àwọn mọ́ rárá títí àwọn spend 3 weeks ní Nàìjíríà wọ́n ní kò gbé aago àwọn fún that 3 weeks. Àwọn wá dé nígbà táwọn dé after 3 days tí àwọn dé àwọn wá lè rìn ẹsẹ̀ àwọn rọ wọ́n ní wọ́n á fẹ́ gbé àwọn lọ sí hospital àwọn wá ní káwọn pe hospital káwọn gbọ́n lọ sí emergency pé wá sọ wípé òun tún máa pe the same childminder láti wá báwọn tọ́jú ọmọ páwọn bá sọ pé kò jọ́ tó bá ti lè gbàyè níbi iṣẹ́ kó pe àwọn ọ̀gá ẹ̀ wípé nǹkan báyìí bá ara ìyàwó ẹ̀ ò yá kó lè rìn kó ti ẹ̀ gba few days kó bá mi dúró ti àwọn ọmọ. Wọ́n ní ló bá sọ wípé òun ò lè gbàyè níbi iṣẹ́ tí àwọn ò bá ti ní ìdí máìndà yẹn kò sí nǹkan tóun lè ṣe. Wọ́n ní ó dẹ̀ fi àwọn sílẹ̀ àwọn tí ò lè rìn tí ẹsẹ̀ wọn àwọn rọ táwọn fẹ́ pe ambulance wọ́n ló dẹ̀ jáde lọ àwọn ò dẹ̀ lè rìn. Wọ́n náà bá pe àwọn èèyàn wípé káwọn jọ kán máa bọ̀ nílé àwọn ọ̀rẹ́ àwọn few people táwọn mọ̀ wọ́n ṣàwá àwọn yẹn lọ́wọ́ báwọn pe ambulance tó wá gbé àwọn lọ sí hospital. Wọ́n ní wá gbé àwọn ọmọ àwọn sóṣà wá kó àwọn ọmọ àwọn nígbà tí ò sẹ́ni tó máa tọ́jú àwọn ọmọ yẹn wọ́n á kó wọn lọ sílé sóṣà. Wọ́n ní wọ́n ṣe operation mẹ́ta fáwọn ẹ̀mẹ́ta ìkan ní bíi méjì ní ribs àwọn àti ìkan ní spinal cord àwọn. Wọ́n ní tí di báwọn ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yìí níyì pé irin ni wọ́n gbé sí ẹ̀gbẹ́ àwọn wọ́n sọ pé wọ́n fi àwọn irin wọ́n fi support àwọn side ibẹ̀ yẹn. Wọ́n ní kò wá wọ wọn lọ hospital kò dẹ̀ lọ wo àwọn ọmọ yẹn ní social home tí wọ́n kó wọn sí. Wọ́n nígbà tí wọ́n discharge àwọn wà lórí wheelchair. Wọ́n ní kò wálé wọ́n ní wọ́n gba àwọn carer fún àwọn tó wá ń tọ́jú àwọn nílé. Wọ́n ní ní ọjọ́ birthday ọmọ ẹ̀ pé ó lọ sí school kindergarten ọmọ ẹ̀ pé ó lọ fún ní present pé wọ́n wá pe àwọn láti school wípé bàbá ọmọ ó mú present wá wọ́n láwọn wá pé kó wá mú present ẹ̀ tó mú wá fún ọmọ káwọn ò ní ìdí ẹ̀ pé mọ́ so kò ń ṣe size ọmọ yẹn. Wọ́n ní ó bá wá nírọ̀lẹ́ ọjọ́ yẹn wọ́n nígbà tó dé tó bá àwọn lórí wheelchair
wọ́n ní bóyẹ bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn. Wọ́n ló wá kẹ́ ló wá dọ̀bálẹ̀ ló wá bẹ àwọn wípé káwọn má bínú òun ò mọ̀ pé òun ní problem ni pé owó ilé òun òun ò san án. Ó ló bá ṣàtún kó story ìjọ bó ṣe máa ń kó story ìjọ tẹ́lẹ̀ pé òun tiẹ̀ ń sùn káàkiri nísìnyí òun ò tiẹ̀ wá nílé mọ́. Ó ṣàsọ gbogbo ẹ̀ pé ó sọ wípé òun ti padà wá òun máa padà wá láti wá máa tọ́jú àwọn wọn láwọn dẹ̀ tún gbà sí lẹ́nu. Wọ́n ní ó dẹ̀ wá wọ́n ní tí àwọn carers àwọn bá ti wá wọ́n ní á sáré lọ sápamọ́ sókè ọ̀pọ̀ àwọn yẹn ò gbọ́dọ̀ mọ̀ wípé ó ń bá wọn gbé. Wọ́n ní tán bá ti lọ tán á tún padà wá sísàlẹ̀. Wọ́n ní after few weeks wọ́n ló bá pe àwọn wípé àwọn ò ṣe sọ fún àwọn social wípé àwọn ò ní ìdí kẹ́ra mọ́ pé african àwọn ò ní ìdí kẹ́ra àwọn òyìnbó pé àwọn ọmọ àwọn wọ́n ń complain pé kí àwọn ń wá african person tán wọ́n máa lè wà use mọ́ àti wípé oúnjẹ òyìnbó yẹn pé àwọn ò lè jẹ́ àwọn wẹ́n tó máa bá wọn máa se oúnjẹ nigeria oúnjẹ african food fún wọn. Wọ́n ní àwọn kọ́kọ́ sọ wípé àwọn ò lè sọ fún àwọn táwọn ò lè rìn pé ó sọ wípé kóun má wọ́rí òun máa máa tọ́jú àwọn pé òun máa reduce òun máa change shift níbi iṣẹ́ pé permanent afternoon ló ṣe tẹ́lẹ̀ pé òun máa máa ṣe 1 week afternoon 1 week evening night 1 week night 1 week afternoon pé àwọn máa wá gbàyàn night tí àwọn bá tóun bá ṣe yẹn àwọn máa gbàyàn tó máa wá wò ó dẹ̀ tó bá dẹ̀ jẹ́ ìgbà táwọn ń ṣe night náà máa gba èèyàn tó máa wo àwọn ní tó máa dúró ti àwọn ní afternoon. Wọ́n ní àwọn wá pe àwọn social wá ní káwọn wá kẹ́ra táwọn bá ti wá kẹ́ra káwọn jẹ́ káwọn gbọ́. Wọ́n ní ló bá sọ fáwọn pé káwọn sọ pé àwọn ti rí kẹ́ra pé forms tán bá kó fún àwọn òun máa máa sign ẹ̀ òun máa máa forúkọ obìnrin sign ẹ̀ time sheet. Wọ́n ní báwọn ṣe wá ń ṣe nìyẹn. Wọ́n ní pé ó máa àwọn ṣe à ń ṣe bẹ́ẹ̀ pé sorry wọn ò tí bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n agree pé àwọn máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ní nígbà tí àwọn wá sọ fún social tán tán ti withdraw àwọn kẹ́ra wọn wọ́n ní bó ṣe padà wá nìyẹn pé ọ̀gá òun ò gbà níbi iṣẹ́ o. Ọ̀gá òun ò gbà níbi iṣẹ́ pé òun ò lè ṣe permanent afternoon pé òun kàn lè máa bá àwọn gbé ọmọ lọ sí school ní àràárọ̀ ni. Àwọn níyà ìpọ̀ pé wọ́n ní báwọn ṣe máa gbé ọmọ wá ilé lọ́sàn-án ta ló máa bá wọn gbé ọmọ wá pé àwọn ṣàpè ọ̀rẹ́ àwọn pé ìgbà yẹn àwọn ti wà àwọn therapist wọ́n ti wá help àwọn ti wà on therapy pé àwọn máa help àwọn láti máa fi sí máa frame láti máa fi practice sí àti máa rìn bóyá ó máa help. Wọ́n ní kíní yẹn dẹ̀ wá help lóòótọ́ pé àwọn ti ń rọra ń gbé ẹsẹ̀ díẹ̀díẹ̀ pẹ̀lú sima frame yẹn. Wọ́n ní ìjẹmujẹmọ̀ pé tó bá ti lè gbé ọmọ lọ sí school ní àárọ̀ tó bá ti di ọ̀sán ìrìn yẹn bí ìrìn 10 minutes ni àwọn á ti kúrò lé bí 1 hour àwọn máa rọra máa fi frame yẹn rìn títí táwọn máa fi dé school àwọn ọmọ mọ̀ ṣe tún máa kó àwọn ọmọ padà sílé nìyẹn. Ọ̀rẹ́ àwọn tẹ́ àwọn pé ọmọ Ghana yẹn pé kò ṣe ju ọ̀sẹ̀ bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì ṣá pé bó tó ṣe stop pé òun ò lè ṣe mọ́ pé àwọn wá bẹ̀rẹ̀ sí ní lọ máa kó àwọn ọmọ àwọn. Wọ́n ní nígbà tí ó tó time tí wọ́n máa ṣe pé wọ́n sign pé wọ́n ṣì ń sign form yẹn náà pé kẹ́ra ń wá. Wọ́n ní nígbà tí àwọn sign form kẹ́ra nígbà tí owó kẹ́ra máa fi dé wọ́n ní ó ń gba owó kẹ́ra yẹn ó fi ń kọ́ ilé yẹn lọ ní Nàìjíríà. Wọ́n ní nígbà tí ẹsẹ̀ àwọn ti wá ṣe díẹ̀ dáadáa táwọn ti lè rìn wọ́n bá stop benefit kẹ́ra wọn ò bá send owó mọ́. Wọ́n ní nígbà tí ó rí pé wọ́n ti stop benefit kẹ́ra yẹn bí ó ṣe tún wá sílé mọ́ nìyẹn bó ṣe tún lọ nìyẹn. Wọ́n ní nígbà ní after eléyìí làwọn wá put in fún divorce again ní 2015. Last year. Wọ́n ní wọ́n wá kọ lẹ́tà sí wọ́n ní nígbà tí àwọn dé court
wọn làwọn tẹ ṣì ìjà táwọn jà pé ó fọ fóònù o ó fọ fóònù àwọn làwọn kàn fi ẹjọ táwọn rò ní court nìyẹn tán ní káwọn rojọ wọn ṣáà ni ó fọ fóònù ó máa ń bínú ó máa ń tètè bínú jù àwọn ò ṣe mọ wọn ní nígbà tọkọ àwọn máa fi gun orí kinní báyìí tó kú ẹjọ báyìí lónìí ló sọ wípé gbogbo àṣírí ló tú ṣá báwọn ṣe sọ pé àwọn ń dágbé ni táwọn dẹjọ ń gbé báwọn ṣe ń parọ́ gbowó lọ́wọ́ ìjọba báwọn ṣe sọ pé kẹ́rà àwọn fẹ́ gba kẹ́rà táwọn gba kẹ́rà táwọn ń gbowó wọ́n ní gbogbo ẹ̀ wọ́n ní ló ru ọjọ́ mọ́ àwọn báyìí wọ́n ní àwọn wá ń wò ní kọ́ọ̀tì pé àwọn ò wá lè sọ̀rọ̀ àwọn ò lè sọ̀rọ̀ mọ́ wọ́n ní gbogbo báwọn ṣe sọ pé kó báwọn san táwọn fowó sàkáǹtì ẹ̀ bóyá àwọn ìgbà táwọn wà nàìjíríà pé kó lọ báwọn sanwó bíìlì tó máa lọ sanwó bíìlì tó máa tẹ́ pé orúkọ ẹ̀ ló máa fi san tó dẹ̀ jẹ́wọ́n lọ́ máa kó pé ó kó gbogbo bíìlì yẹn wá pé sọ pé òun máa ń tọ́jú àwọn dẹ̀ máa ń tọ́jú ọmọ pé káwọn wò pé gbogbo bíìlì lòun máa ń san wọ́n ní adájọ́ ṣá adjourn the case yẹn sí another couple of months after then pé ó tiẹ̀ sọ pé kán gba ọmọ lọ́wọ́ àwọn pé because àwọn ọmọ yẹn pé àwọn ohun òfẹ́ kan ọmọ yẹn dàgbà síru environment yẹn pé kí àwọn má lọ kọ́ àwọn ọmọ nírọ́ pé adájọ́ bá sọ pé àwọn ò lè gba ọmọ lọ́wọ́ àwọn pé ní condition táwọn wà yẹn àwọn ò tún lè gba ọmọ lọ́wọ́ àwọn wọ́n bá ṣáà nìkan máa lọ wọ́n wá fún ní restriction order pé kò gbọdọ̀ dé ọ̀dọ̀ àwọn bẹ̀wọ̀n wọn ní 50-50 chance lórí ọmọ so ó máa wá mú ọmọ ó níbi tóun ti ọ̀hún máa lọ mú ọmọ pàdé ẹ̀ á dẹ̀ mú ọmọ á gbọ́n ọlọmọ lọ á dẹ̀ tún mú ọmọ padà wá nígbà tó bá fẹ́ wá mú ọmọ. wọ́n ní kó tó wá di pé ọjọ́ tó adjourn case sí wọ́n ló bá wá sí ó kàn dọ́jọ́ kan àwọn kàn rí tí ó tẹ bẹ́ẹ̀l ó mú ọmọ padà wá meanwhile ó yẹ kóun lọ gba ọmọ ni níbì kan ó bá mu wá sẹ́nu ọ̀nà ilé àwọn ló bá tẹ bẹ́ẹ̀l láwọn bá yọjú ló bá di òun làwọn bá ní kí ló dé kí lòun wáyé bí wọn sọ pé gbọdọ̀ débí báyìí mọ́ ó ṣe pè mí kí wá mú ọmọ wọn ni ló bá kúnlẹ̀ ló bá ń bẹ àwọn ayé ló ń ṣohun ọ̀rọ̀ ara òun ò tiẹ̀ yé òun mọ́ káwọn jọ káwọn ó ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ àwọn wá sọ wípé má bẹ̀ mí nǹkan tó ṣẹlẹ̀ ní ibi táwọn bá dé báyìí àwọn ò fẹ́ ṣe mọ́ àwọn sọ pé káwọn máa gbégbé ayé àwọn lọ ẹjọ́ dẹ̀ ti wà ní court pé nígbà tí ó ṣáà jẹ́ káwọn sinmi àwọn ní kó pe àwọn mọ́mì parents àwọn tán bá ti gbà tán bá ti ní káwọn forgive ẹ táwọn fúnra wọn dẹ̀ ti forgive ẹ àwọn ṣe tán láti gbà ẹ padà wọ́n ló sọ pé òun ti ẹ̀ fẹ́ involve mọ́mì òun pé mọ́mì òun gangan ni problem òun bó ṣe wà yẹn wọ́n ní nígbà tí àwọn parents àwọn wọ́n ṣàpè àwọn bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn wípé àwọn ní báwo ni wọ́n ṣe ń ṣe báyìí ẹ ṣe máa bẹ̀ mí pé kí tún gba arákùnrin padà pé wọ́n sọ pé dáde àwọn sọ wípé torí condition àwọn pé bí àwọn ṣe wà yẹn pẹ̀lú medical condition àwọn pé ó máa tún hẹ̀ pé káwọn gbà pé bóyá ó máa change lóòótọ́ bó ṣe sọ yẹn wọ́n láwọn wá confused wọ́n ní later àwọn agree wọ́n ní ó wá sọ pé káwọn lọ sí nàìjíríà láti lọ ṣe marriage kóun lọ san dowry káwọn dẹ ṣe wedding dáadáa àwọn wá agree wọ́n ní ṣùgbọ́n wọ́n ní sẹ̀lẹ̀ làwọn ń lọ wọ́n ní wọ́n dẹ̀ fún àwọn ní mẹ́sẹ̀jì ní church pé ibẹ̀ yẹn ò ń ṣe ọ̀nà àwọn rárá wọ́n ní ṣùgbọ́n àwọn ò gbọ́ wọ́n ní àwọn tún ra tíkẹ́ẹ̀tì o 4,000 euro gbogbo owó ọwọ́ àwọn làwọn tún ná lórí tíkẹ́ẹ̀tì ní period táwọn ń lọlé àti preparation àwọn ná owó ìyàwó wọ́n ní ó ti bẹ̀rẹ̀ sí ní complain pé kò sówó lọ́wọ́ òun àwọn ṣáà lọ fún wedding wọ́n láwọn lọ fún wedding àwọn lọ ṣe wedding ní nàìjíríà ìyá ẹ̀ wá wọ́n ní ìyá ẹ̀ wá wọ́n ní ṣùgbọ́n wọ́n ní àwọn òdọ́dọ̀ ìyá ẹ̀ pé nígbà táwọn fẹ́ lọ kí ìyá ẹ̀ pé ìyá ẹ̀ sọ pé káwọn má wà pé unless tó ti ọkọ àwọn bá mú àwọn wá tọkọ àwọn ò bá ti tẹ̀lé àwọn wá káwọn má délé àwọn wípé ọkọ àwọn dẹ̀ busy wípé nígbà táwọn ń lọ pé dáde àwọn sọ wípé torí condition àwọn nǹkan káwọn ra ṣe wedding kékeré pé ó ní rárá o hall lòun fẹ́ gbà ó pọ̀ níbi akọ̀hún gba fee dírọ́ o hall ni o òun fẹ́ ṣe nílá ni pé because new life leléyìí new kinní kan leléyìí pé àwọn ṣàṣe wedding yẹn nílá kò dẹ̀ ná kò ná owó pé àwọn làwọn ná gbogbo owó yẹn pé nígbà táwọn ń lọ sílé gan àwọn sọ wípé
káwọn gbé ọmọ àwọn sọdọ mainda káwọn gbé káwọn ọmọ àwọn sọdọ mainda káwọn sáré lọdé pé ó ní rárá òun fẹ kí àwọn ọmọ yẹn kan witness wedding àwọn fẹ kan witness ẹ pé because new life làwọn fẹ bẹrẹ sí ní gbé nísìnyí kò dẹ fowó tíkẹẹtì sílẹ àwọn làwọn ra gbogbo tíkẹẹtì àwọn ṣá lọ o àwọn dé wọn ní lẹyìn ọsẹ mẹta tí àwọn dé wọn ní lady kan pé wọn ní ó bá sọ fún lady yẹn wọn ní lady yẹn pọbọ ló wà wọn ló sọ pé òun wá wo àwọn ọmọ òun pé ń wá bí àwọn pé a ṣe lọlé a ṣe ṣe wedding ó lọ wá wo àwọn ọmọ ẹ àbó wà nílé ẹ pé kí ni ìtumọ gbogbo eléyìí tó sọ yẹn pé bóun ṣe sọrọ tán báyìí ló sáré pariwo mọ kóun fóun sílẹ ló pariwo mọ àwọn pé káwọn fi òun sílẹ wọn ló bá dìde ló bá tún mú aṣọ ló bá tún fẹ́ jáde làwọn bá stop ẹ pé kí ibo lòún lọ ibo lòún lọ kí ni gbogbo eléyìí ta ṣẹṣẹ wedding day bó sọ pé new life la fẹ́ ló máa gbé nsìn wọn ló bá ti àwọn báwo ṣe ti àwọn báwo ti àwọn lu wardrobe yẹn yí lu ọmọ àwọn mọ́lẹ̀ tó kàn ṣílẹ̀kùn ló jáde ni pé káwọn tó rí wardrobe yẹn wọ́ kúrò níbi tí ó rú ọmọ àwọn sí wọn náà bá pẹ̀rẹ̀ sí sun ẹkún àwọn bá pe bàbá ẹ̀ wọ́n ní bàbá ẹ̀ sọ pé àwọn máa bá sọ̀rọ̀ wọ́n ní ní after ọjọ́ kẹta àwọn ò rí bàbá ẹ̀ ò pè wọ́n náà bá pe mọ́mí àwọn wọ́n ní mọ́mí àwọn wá sọ wípé káwọn lọ bẹ̀ẹ́ pé ó máa padà wá sílé pé iṣẹ́ èṣù ní gbogbo eléyìí wọ́n láwọn wá lọ wọ́n ní àwọn ò kí ń wọnú ilé ibi tó gbà yẹn o junction làwọn ti máa ń pàdé pé ó sọ pé landlord òun ò fẹ́ kí èèyàn wá sí inú ilé yẹn pé kò fàlè jù landlord yẹn pé òun náà gba ilé ni wọ́n jọ ṣí ẹ̀ ilé bẹ̀tì bọ̀bọ́ yẹn ló kọ́kọ́ gba ilé according to him òun wá fún òun ní yàrá kan pé so kò fàlè jù nínú ilé yẹn pé so junction làwọn ti máa ń pàdé wọ́n ní ló bá pe wọ́n láwọn ṣá lọ bẹ́ẹ̀ wọ́n ní ó bá sọ pé òun ti gbọ́ wọ́n ní ọjọ́ kan ó yẹ kó wá àwọn ń so oúnjẹ wọ́n náà wá se oúnjẹ wọ́n wá ń dúró dè wọ́n ní kò wá tètè wá ó yẹ kó ti wá kò wá wọ́n náà wá yọjú lójú wíńdò pé ilẹ̀ ti ń ṣù lóun ló lóun fẹ́ jẹun táwọn ń se oúnjẹ ilẹ̀ ti ń ṣù wọ́n náà wá yọjú wọ́n nígbà táwọn yọjú wọn wá ń gbóhùn wípé ó wà lórí fóònù kò wọlé ó dúró síta kò tí ì wọlé kò tí ì tẹ bẹ́ẹ̀ so báwọn ṣe ṣí wíńdò wọn wá gbogbo kan tó ń sọ pé wá ń bá ọmọ obìnrin kan sọ̀rọ̀ lórí fóònù pé bẹ̀tẹ̀ àwọn ò gbọ́ nǹkan tóbìnrin yẹn ń sọ àwọn ò gbọ́ dáadáa pé wọ́n ṣàtẹ́tí pé ní wá bí àwọn kọ́kọ́ fẹ́ pè lọ́tọ̀jú wíńdò pé òde wọlé pé àwọn wá fi sílẹ̀ àwọn wá ń pe fóònù yẹn fún ní call waiting ibẹ̀ kò gbé fóònù àwọn kò gbé call àwọn pé àwọn wá send message fún pé ẹni tó ń bá ẹ sọ̀rọ̀ lórí fóònù òde ní òde já kó òde wọlé ẹ bá dẹ̀ ṣe tán wàá dẹ̀ tún máa pẹ́ ni tó ń bá sọ̀rọ̀ àwọn ṣàfibinú fi message yẹn sílẹ̀ sórí fóònù yẹn wọ́n ní nígbà tó ṣe tán ó bá wo text message yẹn ó bá wọlé wá wọ́n ní nígbà tó wọlé wá báyìí ló bá bẹ̀rẹ̀ sí pariwo máwọn kí làwọn míì nírú message òṣìwò làwọn send nírú message òṣìwò làwọn send yẹn ṣá wọ́n ní ló bá tún palẹ̀kùndé kò jẹ́ oúnjẹ yẹn o palẹ̀kùndé wọ́n ní ló bá jáde ó bá tún lọ fọ́jọ́ mẹ́ta kò tún gbé kọ́ làwọn wọ́n náà wá pe bàbá ẹ̀ wọ́n ní bàbá ẹ̀ wá sọ pé àwọn ti bá sọ̀rọ̀ ó sọ pé àwọn ò ní respect fóun wọ́n náà wá sọ pé irú respect kí làwọn sọ táwọn ò ṣe ní respect wọ́n ní anyway ìyá àwọn bá sọ̀rọ̀ wọ́n ní lẹ́yìn ìgbà yẹn wọ́n ní ó wá sílé wọ́n ní nígbà tó délé wọ́n ní ó wá sọ fún àwọn wípé kí àwọn pe lọ́ọ̀yà àwọn kí àwọn sọ fún lọ́ọ̀yà àwọn wípé ẹ má bínú ṣé àwọn ń pàtàn dé tó ti lọ ṣe márèjì nílé yẹn wọ́n ti sọ fún lọ́ọ̀yà wípé can put divorce yẹn on hold pé because àwọn tó fẹ́ try nkankan bẹ́ẹ̀ wọ́n wá fún wọn lóṣù mẹ́fà 6 months wípé kán fi try marriage yẹn wò pé so kó man yẹn dẹ̀ lọ fún kí bàbá yẹn lọ fún anger management course pé tó bá tún bọ̀ ní court ní date court wọ́n gbọ́dọ̀ mú certificate anger management course yẹn ó gbọ́dọ̀ mú certificate yẹn wá pé they are one sign
o ti sign wi pe awon fe lo won sign form pe awon fe lo try marriage yen for 6 months wi pe ton ba de wa ton ba da divorce yen ru ton ton withdraw divorce yen won ma tun sign again wi pe baba yen ma sign after management course yen pe ohun ni wa aggressive towards lady yen mo towards awon mo won ni nigba ti won wa de to wa so oro pe ki awon lo so fun lawyer won wi pe kan ohun tun fe go ahead pe awon tun fe go ahead pelu divorce won na wa so wi pe se o sick ni lawon ta won so wi pe awon o se divorce mo ta won lo sile ta won lo wed Nigeria ka won tun lo pe lawyer wi pe kini ki lo n ba won so pe wa so wi pe lawyer kan lo advice ohun wi pe form to n sign yen wi pe ton ba pe won ma monitor marriage awon ni pe ti anything ba de sele pe ohun le se ewon ohun lo le won de ran won le jail ohun to ba ti le sign kini yen wi pe ohun ni na mo ohun ni wa aggressive pe to ba lo tun na abi nkan kan pe ohun le se ewon e pe so won lo won na wa so pe awon o le da marriage ro won o le so pe awon o se ma awon pe kan awon fe go ahead pelu divorce mo pe lai lai pa awon o le so be pe lo ba tun binu lo ba jade lo ba so lo ba pon lori phone lo ba n bu awon wi pe awon ti pe ohun ti regret pe ohun lo fe awon ohun ti regret wi pe ohun ti lo se wedding tawon lo se ni Nigeria yen nkan be yen won ni lo ba won ni nisinyi o sa lo lojo yen won ni nisin won ni final court awon court date ton ma fa won ton ma da ton sa ma decide lori marriage awon ti won ma expect pe ko mu anger management court to lo se wa pe o di on the 30th of January ojo won ni 30th next week ko yan abi kini date ni January sha ni final court date awon ton ma lo fi decide pe so pe problem to wa be pe ni after gbogbo scenario yi awon wa meet lady kan ninu train lady yen wa recognize awon lo ba sha se mo gbogbo story yen tun gun die loro kan sha lady yen sha je ki asiru ti si awon lowo wi pe o ni girlfriend to ma wa ba lati ilu kan pe koda girlfriend yen to ba ti wa bi pe ohun ate lojo ma n gbe ni pe yen ma n lo ma n bo ni ni ile to lo rent yen to ni awon ogbodo debe o landlord o gba o pe won ti e pe short won ati lady yen ti tun fe gba ile mi papo pe den lowo lowo pe on plan pe to won ba ti gba pe o fe se arrange o fe ba won yan se arrange ko gba owo o puro fe ni yen wi pe ohun ni iwe pe ohun ni permanent residence ohun omo ni ilu ni ohun won de ti fe ko owo fun pe awon la won wa je kan yen mo pe te ba ti kowo fun e ti wo one chance o visa o se rin ni o visa ni o ko ti gba permanent residence pe so ibi ti asiri tuntun si awon lowo ni pe o ni eyan kan to ma wa n ba o leni to n fe kankan be yen won ni eru to wa n be awon bayi ta won fe advice ta won really fe nisin yi se mo ki court nsin o di koko bi ose kan lo ku nsin won ni awon omo kan ta won ma se pe because won ni ko ma o wa ma mu awon omo ohun won ni awon de sin ri awon sin rira awon pe problem kan ta won ma ni ni wi pe ta won ba ti decide ninu awon wi pe laye o ti tan niyan ko si bi awon se le mu oko awon le to ta won ba ti laju ri bayi to ti wa ba won bayi pe gbo kan to ba ba won so won ti tun gbo niyan pe awon omo why pe so ko to di ojo court nsin yi pe ka won tun ma tun lo false lowo erun ba won pe awon ohun reason ti awon fi pe ati ayo niyan wi pe ki awon eyan kan advice awon lori eto straight to the point with ati ayo eyin ojogbon e jowo eyin ojogbon te wa lori forum yi lowo lowo atayin tete tun ma pada wa wo recorded version of this video eba mi advice si aunty yi
won wa ni kale ajo kale lataro ba bi mo se gun ori kini bayi na won na ti wole ajo wa ni bi bayi ni e ba mi advice ti won gbogbo nkan te ti ko soke lataro la won na tun ri be ba mi advice ti won mo ma se oju opo straight mi ni le ka comment ejo ma bi ni because time ti lo mo fe so kale lago mesan te ri pe 2 hours live shete ni instead of 1 hour mo so be lekan 0744-851-6813 ejo ba mi ko soke eyin te ba npe lata abroad will be +44 744-851-6813 e seun gan ni oju opo ti wa ni sisi eni to ba fe pe wole ko pe ke ba mi advice anti ka se papapa anyway kiko to wole boya le boya le sare ka comment ariya si call me message ti ba mi call number is okay Charles Ola tell her not to fire they tell her to call the police over there and tell them the whole story okay first she needs to exchange okay aja ka gbe call awon ara america ni ko pe wole ba 7 hello Hello, I'm Shayo. Why is she making herself vulnerable to this man? What you go and buy a photo that you? Oh, I'm swinging the leg. Oh, I saw the yo-yo. What for the roller coaster? Oh, one of your license roller coaster. One G O L O M O. She should just do away with him. Okay. Tipa tipa ko. Yes, ma'am. So the bato ba buy him here. So the bato ba ku. Kapo bato she chon yama kafiri. I lack of also black or to pay on it on so way on the law, but the jello coin. Oh, my father, granny, the Takapatako to Padalani. Oh, my shilako, whatever the cost could do a silky. Oh, let him go, call them, but if I get so silly. Tori and Tobani Kill on my show, but the Yoshi to Aleko. Most sorry, won't be no new. Tell him, Mamma, to Aleko is not helping the situation. Se iya toko abi atomo iru ro ni borun iya o ko understand iru ro ni borun iya tomo ko le lomo un o de so se di atomo e ti na la betin ni yen so lady yen gogogogo mi e ma binu mi ni so ko go because we are ko so di la kon ni ma ni yen fin ba se sugbon jokon jokon sa monkey go market monkey no go return ben olo abogun yen je ami e se o understand yes so ma. So for obirin yen yes ma em le te deun deun yes ma e se o shanti ayo yes olo atubo ma wa pelu ami jesus thank you very much god bless you e se ma e ma binu tori ani pe 2 minutes ejo e to ba pe wole iseju meji e ti ba advice anti papapa ejo tori ani pe mo fe ki as many people as possible kon pe kon le gbo orisirisi advice ejo hello e ka lesa ejo ta lo soro lati boni adi ni lati de case we ko eto e ku ro lesa contribute very quickly. So story alright. Me you know story. But my couple made 3 points or thereabouts. Number one, so you know story church don't know what's the phone play then you could see or no.
Ọlọ́run ti make gbogbo ẹ̀kọ́ tó yẹ Ọlọ́run make láti save láti deliver. Ó rà ìpò ló kan ló ràn rí pé ọ̀nà ìparun yẹn ò ṣàfẹ́tọ̀ ṣá. Tó kò lẹ tí wàá tún lè yìí sí. Wọ́n ti sọ fún Ọlọ́run ti jẹ́ kí wọ́n sọ fún. Wípé ibi tó ń tẹsẹ̀ bọ̀ yìí o kì í ṣe ibi tó dẹrùn kì í ṣe ọ̀nà ẹ padà. So I think the first thing you will have to do ni láti padà sí church láti padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ti sọ fún yẹn kó padà sọ́dọ̀ Ọlọ́run kó rí ṣe ti tẹ̀sẹ̀ bá. Kó má kó etí ikú sí ìmọ̀ Ọlọ́run ti sọ fún. Otherwise, Bíbélì ní sọ pé there is a way that seems good to a man but the end thereof is the way of death and destruction. Ìparun nínú ọ̀nà tó wà yẹn o. Ṣé wọ́n ní bóyá ojú lásán ni àbí ojú lásán kọ́? Mi ò fẹ́ delve into that. Because ẹni gbà mí náà tó bá ń ta ògùn síyàn. Téèyàn bá jẹ́ olórí fún kó pe etí ikú sí ìbáwí Ọlọ́run kó kú yẹn ò ní ṣiṣẹ́. Ọlábìnrin tó jẹ́ ògùn ni o, bóyá ojú lásán kọ́ o. Arábìnrin gbogbo ló jẹ́ kí gbogbo maltreatment yẹn kó ṣiṣẹ́. Sẹ́ni ọkùnrin yẹn, àwọn Yorùbá máa ń pè kankan ní ọ̀rọ̀mọdìmọdì. Ọkùnrin yẹn ọ̀rọ̀mọdìmọdì máa ni. Nǹkan tó máa ń pè ní bíi guy man àbí con artist àbí scammer olókùnrin yẹn. Kájọ́ máa rí ẹsẹ̀ wèrè tí ò ní kúṣọ́. Obìnrin yẹn ló gbé kalẹ̀ ọ̀ dá vulnerable. Ẹ ṣeun sá. Bóyá ẹ̀yin obìnrin yẹn má bínú, bóyá ẹ̀yin obìnrin bóyá kẹsì ẹ̀ ní fọ́rùm kan tẹ́tí máa gbára yín níyànjú tẹ́tí máa kọ́ra yín ní wisdom. Yes, sir. To live by. Yẹ ṣeun sá. Bóyá kẹsì pé ìgbọ́rù mi kó má di pé ńgbà tí ọ̀rọ̀ bá wá di yọpọ̀ yọrí báyìí ẹ̀ máa wá pé kọ́ gba ìlàmọ̀ràn. Bóyá tó bá fi ń ṣẹlẹ̀ yẹn. Bóyá kí fọ́rùm kan wà kó máa tóbi yẹn máa gbé lọ pé à nǹkan báyìí ṣẹlẹ̀ sí ni o kí ni kí n ṣe o kó tó ti bó ní nǹkan báyìí. Yes, sir. Ẹ ṣeun sá. So báyọ̀ la jẹ́ kókòrò yẹn padà sódò ọ̀tọ̀ mi. Ọlọ́run ti sọ fún pé ilẹ̀ yẹn ò ṣọ̀nà. So kó má tún béèrè pé ẹni pé kó òun tún gbà láàyè ṣé kó máa gbà kó jáde kúrò nínú relationship yẹn completely. Yes, sir. Kó tó di pé wà extremely too late. Thank you very much, sir. Ẹ ṣeun o. Àǹtí Ìgè, ẹ ṣọ́ra yín o, àwọn èèyàn ti ń ta sí mi. Ẹ ṣe báwo lè ṣe dóhùn bàbá mọ̀. Ẹ ṣọ́ra yín o. Hello. Hello, I cry le ma. Yes, ma. Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ láti bo? Ẹ ká lẹ́mà, èmi dúpẹ́ ló ń sọ̀rọ̀ o láti jẹ́ mi. Ẹ ká lẹ́mà, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ bá wa dá sí o. Ẹ lẹ́mà. Yes, ma. Ẹ kúṣẹ́ olúwa ma. Yes, ma. Ẹ pẹ̀lẹ́ ma. Yes, ma. Ẹjọ́ fẹ́ sáré dá sétò yìí ni ma o. Ẹjọ́ ma 2 minutes pápápá, ẹ ṣeun ma. À ń gbọ́ yín ma àpótí court. Ẹ bá wa yí volume yín sísàlẹ̀ ká lè gbọ́ yín. Ẹ yí volume kíní yẹn sísàlẹ̀ ká lè gbọ́ yín dáadáa. Ṣé ẹ ń gbọ́ mi ma? A ti ń gbọ́ yín sì, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ jọ̀ wúmà yìí wọn ní ìdí advice mọ̀ torí nǹkan tó ṣẹlẹ̀ ó tiẹ̀ ti pọ̀ jù. Ibi tó yẹ káwọn náà ti gbọ́ a ti. Ìyá reception. Ẹ má bínú, ó dàbí pé ìyẹn ti cut, àbí? I think so, yes, ó ti cut. Hello, ẹ bá wa yí device sísàlẹ̀ ẹjọ́. Ẹ̀rí àǹtí àgbẹ̀ ẹ̀ka lẹ́mà, ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ láti bo? Bukki Divina ló ń sọ̀rọ̀ láti London. Ẹ káàbọ̀ sórí ètò ìmọ̀, ẹ bá wa dá sí pápápá 2 minutes. Àǹtí ní ọmọ kékeré ní ọgbọ́n ọmọdé ètè ni mo rí pé àǹtí yìí ti rí pọ́blẹ́mù yẹn láti ilẹ̀ nígbà tó ń bọ̀. Àwọn ni wọn ò yẹ rí. Wọ́n ní téèyàn bá ti rí di gogoro lókè tó ń bọ̀ wá yẹ rí ẹ ni. Ó yẹ kí wọ́n ti yẹrí láti ilẹ̀ kó tó di pé olóyún oṣù mẹ́ta dé ló yẹ kí wọ́n ti yẹrí. Ọkùnrin yìí ti lò wọ́n tán ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ ní àṣìṣe òkọ gbọ́ kò sí nǹkan tó máa ṣe. Chọ́ọ̀chì wọn ni chọ́ọ̀chì alápá ni wọ́n lọ. Tí wọ́n lọ ṣe ìràpadà tí wọ́n lọ ṣe ìtúsílẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe wọn ò ṣojú lásán. Ó dẹ̀ ti mú wọn, ó ti mú ìyàwó, ó ti mú bàbá wọn. Torí pé àǹtí màá yẹn bá ti padà wá. Ló máa bẹ̀rù. Ìgbà wọn dẹ̀ ń gbẹ̀bẹ̀, bàbá wọn ń gbẹ̀bẹ̀. Kí wọ́n jáde, kí wọ́n lọ gbàdúrà. Kò ṣe torí tiwọn o, àmọ́ torí àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀. Níwọ̀n ọgbọ́n ọmọ orí tèmi. Ọ̀rọ̀ yìí ò ń ṣe bá tán mọ́. Torí tí wọ́n bá ti fojú kọ ẹni yẹn báyìí. Ìyọnu máa ń bá wọn ni wọ́n ti lò yọnu yọṣẹ́ sí wọn. Kí wọ́n padà lọ sí chọ́ọ̀chì wọn. Kí wọ́n lọ ṣe ìrora padà. Nítorí èmi kọ́ àmọ́ nítorí ọ̀la kí wọ́n má bàa regret. Ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, God bless you, ma. Ẹ ṣeun gan-an ni. God bless you, bye, ma. Hello.
Hello, ma. Yes, ma. Program la fe da si o. E ma da ta lo nsoro lati bo. Hello, ma. Hello, e jo ta lo nsoro. Oh, sister Kemi lo nsoro ma o. Lati bo ma. Lati London la ki nsoro ma. Auntie Kemi e kale ma e ba wa da si papapa tu. E kale ma o. Yes, ma. Auntie oro to wa le yi, ye e ba wa so fun auntie yen pe ko jo ko to Olorun lo. Olorun nikan. Lo le gbo ti won. Tori eyonu buruku ni ma niyan ti lo olori buruku na won ko re ni to ba wa ni 1 million time o ba ma lo si court because o ti force lowo she will continue to be a mugu to him se n gbo mi ma kan si e ma binu o se ri ninu mi mo so e won ba ti lo po ko kule ko bora si owo omo luabi bi ya ti baba se bi won pe oluwa dariji ni mo ti se because o ti se agboro si emi mimo o ti se aigboro si emi mimo and emi mimo ni ko lo le towo sona bi towa yi won ba be baba won ba be ya o si mama be won ni won de mama gbo omo ri ma ni e ko to lo si court ko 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 be oju rere olohun to ba ti ri oju rere olohun olohun ma dariji won a de yonu si won a de kan won ni oro to ma se because emi mimo ni kan ni oluko ni ati oluto ni to le gba ni kuro lowo isoro so mo gba ju ape ko lo ko gba won ko yowo kuro ni ile eni to le ti cupboard lu omo to se operation le meta ti ko we iwo and he still coming back because of his skin lagba olohun awon okunrin be olohun ma lo ida a fi bu won pa nibi to ba won olohun a de gba ti yen a ri ti be lo ma o da oro eseun ma eseun ma thank you very much god bless you olohun a gba won olohun a de yo won a de de mi won sa da omo won si sugbo emi ni mo ni kan lo ku pelu olohun ba ka gbogbo omo nigeria ato mo United Kingdom ko ba won gbadura ko lo ko tun won kuro nude ati ajago kunri bi ati gbogbo awon to ba wa nude be ko lo ko tun everybody kale ami e se wan ti god bless you ma bye bye ma bye ma hello hello e kale nbe yen e kale ma e jo ta lo nsoro lati bo ni o ari atubi lo npe yin ma eyin temi gangan e kale e ka bo ma e se yes ma sẹ́rí sórí ìtẹ̀mú wa yìí tí n bá ń ṣe pé ẹ̀yìn lẹ̀ ń sọ mo fẹ́ lè sọ pé bóyá kò tù mo mọ̀ pé tù kíkà ó ti pọ̀ jù ní ó ti ṣe nílò àánú pé mi ò ní ìfẹ́ bú arábìnrin yẹn wọ́n ń gbọ́ yìn wọ́n wà lórí ètò mi ìfẹ́ bú wọn rárá ṣùgbọ́n ó ti wà so glaring pé wọ́n ọ̀nà kan leléyìí gbóná forí sí igbó leléyìí ọlọ́run má já sí ẹsẹ̀ gbé. Àmì Jésù. Well, possibility wà kí máa yẹn máa lògùn ṣùgbọ́n obìnrin ìwọ tó ti tọ́ sọ fún ní church nísẹ̀lẹ̀ pé ọ̀nà kan níbi tó wà jù tó o dẹ̀ sì kọrí síbẹ̀. Ṣé rí gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n náà ti kọ́ la sọ? Ọlọ́run ló fẹ́ fi àjẹ obìnrin yẹn nítorí pé ó ṣàìgbọ̀n. Ṣùgbọ́n mo mọ̀ pé aláàánú lọ lọ́rùn ọba. Aláàánú lọ lọ́rùn ọlọ́run God is there to forgive your sin. Kí wọ́n gbàdúrà kí wọ́n bá ọlọ́run sọ̀rọ̀ kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kó dẹ̀ mú ṣe ọwọ́ lé. Tó bá jẹ́ pé ó bá ọlọ́run sọ ni pé ọlọ́run tí má fi ṣe ojúkọ ọmọkùnrin yìí don't let me love her. Ó bá ọlọ́run sọ̀rọ̀ pé ọkùnrin yìí o táwọn bá ti lè fi ojúkọ ó di ikọ̀ ẹ̀ pé ṣó ti yẹ yí because ọlọ́run jẹ́ kéèyàn pàdánù ẹ̀mí tó bá gba lọ bí ẹlẹ́kọ̀ọ́ sígbà tí ẹ̀mí ọlọ́run ní jẹ́ kí ẹ̀mí lọ́bọ̀ o jésù so wọ́n lọ fi ṣe ọkàn lé kó dẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní ọwọ́ ọlọ́run that man is a devil soul is a danger danger bombshell ni wọ́n. He should just make sure his mind is no more with that man. Kọjọ kọ lè ráyè sí ẹ ní wọn tọjú àwọn ọmọ tó ń bí. Advice mi nìyẹn. Thank you ma, ẹ ṣeun gan ni. God bless you. Thank you. Ẹ ṣeun ma. Okay. Yes. All right ma, bye. Kí kọ́ mi tó wọlé ẹjọ́ mo bẹ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí forum yìí. Èèyàn kan mé comment kan, wọ́n ti make irú ẹ̀ rí. Mo dẹ̀ bẹ̀ wọ́n, mo bẹ̀ everybody. Ṣẹ́rí tí bá ti wà lórí forum mi forum ni mi ni ṣo ti oníkálukú ló ní forum ẹ̀ gbogbo àtà ń ṣe irú ètò báyìí motivational speaker blogger lóríṣiríṣi ẹ má gbé orúkọ ẹ̀yẹ kankan wá sórí bíbá
e ma binu mo be yin ni o mi to yin se mi le to yin soro si e ma gbe oruko anybody mi fe po oruko be te to ba so to ba tin ka comment mi lo nsin awon comment e wa ti ri pe eyan kan soro eyan kan pe ke eyan kan lo fun ewe 13 days lodo eyan kan mi fe wahala e ma po oruko mi fe wahala be ma pe oruko anybody e ma gbe ise anybody en to ba fe pe ibikan pe e je ko pe e ma wa advertise ise eyan kokan abi oruko eyan kan lori bi bayi e jo mo fi yonu olodun be yin ni God bless you. Thanks. 0-7-4-1-2-7-9-7 Hello. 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 She ri ni omode ti mi o won ni pe aigbon si emi mimo aigbon si Allah gan ko e segun eba e jo sa eba wa yi device si sale die eba yi si sale ka le gboyin dada okay she se tun ko mi ba o ti wa okay bye okay won ti salaye fun arabirin tele pe imole o si ni ona to fe to ṣùgbọ́n kò gbọ́rọ̀ nítorí ó kìí pé òun gbọ́dọ̀ ọlọ́run lọ ìyá ẹ̀ṣẹ̀ ìyẹn wọ́n dẹ̀ ní pé ẹni bá mọ̀nà òun ló máa ń tọ̀ ṣe rí ó ṣòògùn sí wọn ò ṣòògùn sí wọn fi kọ́ bá sọ̀rọ̀ wọn fi kọ́kọ́ bá sọ̀rọ̀ wọn lọ ẹ̀yọnú wọn lọ ẹ̀yọnú fún ó ti ṣẹ̀ sí ọlọ́run fúnra ẹ̀ ìyá ẹ̀ṣẹ̀ òun ló ń jẹ yẹn sí i nǹkan tó máa wá ṣe tí èmi máa advice oní ọmọdé ti tètè pé kó padà síbi tí wọ́n ti jíṣẹ́ yẹn fún un lọ́jọ́ kìíní àná nítorí àwọn tí wọ́n jíṣẹ́ yẹn fún un àwọn náà ni wọ́n mọ nǹkan tó bá dé tí wọ́n lè ṣe fún un tí gbogbo nǹkan tó ń rìn tó máa fi ká kúrò lẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀ ó kọ̀ máa dárí ju bọ̀bọ̀ rẹ̀ lọ fún mi náà tí àti mo rí èèyàn tí màá yẹn jẹ́ okùnrin lèmi gan fúnra mi tí àbúrò tèmi náà bá pè mí tó bá ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ ìfún mi náà bó ṣe máa gbé mi náà bóyá tèmi náà bá fojú kan bọ̀bọ̀ yẹn náà dín ní màá fi dárí jì bẹ́ẹ̀ni a lè mọ nǹkan tó wà nídìí ẹ̀ a lè sọ pé gùn ni a lè ní kò ń ṣòfò a lè nífẹ̀ẹ́ ni a lè má ní kò ń ṣòfò but ideally she needs to retrace her step back kó lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn náà ni wọ́n dẹ̀ máa kọ́ ọlọ́run ló máa kó yọ èèyàn kọ́ ọlọ́run ló máa kó yọ. Àmì o ọlọ́run bá wa kó yọ o. So àdúrà mi ni pé ẹ̀mí ò ní bọ́ lẹ́nu. Àmì Jésù. Kò dẹ̀ ní báyìí kò dẹ̀ ní báyìí lọ. Àmì o Jésù. Ẹni ìdúró ẹ̀ lọ. Ẹ ṣeun sir, God bless you. Ẹ ṣeun, thank you sir. Yes sir. Àwọn ní kọ àgbákò àwọn ọmọ wa ò ní ṣìrìn tọkùnrin lọkùnrin lóbìnrin lágbára lọ́wọ́ ọlọ́run àwọn ọmọ wa ò ní ṣìrìn wọn ò ní bọ́ sọ́wọ́ olórí burúkú ọkùnrin àti olórí burúkú obìnrin lágbára ọlọ́run wọ́n kún gbòòrò ọlọ́run ṣàánú wa ni. Tọ́ rọ́jọ́ múso lókun ẹjọ́ ó wùn mí ṣẹ́rí time ti lọ mi a ti pẹ́ jù lónìí so mi ní fẹ́ gba any other call mọ́ ẹjọ́ ẹ bá wa máa kọ kọ́mẹ́ǹtì yẹn nìṣó àti yẹn kan máa kà á mo dẹ̀ mọ̀ wípé lágbára lọ́wọ́ ọlọ́run wọn máa gbọ́ ọlọ́run á bá wọn tán ṣòro wọn lágbára ọlọ́run torí ṣòro lélẹ́yìí wàhálà ọlọ́run á bá wa mú kúrò nínú ayé wọn. Ẹ ṣeun ẹyin èèyàn mi mo sọ fún yín lẹ́ẹ̀kan mo ti sọ fún mo ní òkè mi kí yín láàrin ẹ̀ ẹ jẹ́ kí n ṣẹ̀wá kí yín sìn ẹ pẹ̀lẹ́ nígbà tí mo kọ story yẹn tí mo kọ́ táìmù ibiṣẹ́ mi tó mo ní àǹtí mo fẹ́ lọ sí ibiṣẹ́ màá tún pè é tí Bátúndé ọjọ́ kejì a sì ń kọ́ lọ mo mí kanlẹ̀ wọ́n ní àǹtí Ayọ̀ Ẹpẹ̀lẹ́ mo ní èmi nìyẹn mo kún gbọ́ yín so mo ti ní tí bá bọ́ sórí ètò lẹ́nìí máa ní ẹ̀yin èèyàn mi Ẹpẹ̀lẹ́ ọ̀gá ẹ ṣeun o ẹ̀yin èèyàn mi my people my personal persons ẹ wò ó mo ojú mi kàn lọ sáwọn kọ́mẹ́ǹtì mo rẹ́rìn-ín àwọn èèyàn tún ta sí mi ẹjọ́ o mo fẹ́ bẹ àwọn èèyàn ẹjọ́ ṣe rí voice tẹ gbọ́ lẹ́ẹ̀kan táwọn èèyàn ta sí mi yẹn èmi nìkan ló yẹ kí n recognize voice yẹn kò yẹ kẹ bá mi recognize ẹ ṣọ́ra yín o. Ó dá àrọ́jọ́ mú so lókun
ojo tin rebi ana inu mi dun wipe e je ko su yin e duro ti mi Stella A Akinibosun eyin temi gangan lati America o seun ore mi ka bo sori eto yi o ibukun kajero Abdul mo re ni ka de lo soye obaze mo kuku ka gbo comment yin be se rora ba wa ju e seun gan ni anu oluwa ola oluwa toyin focus atunda oludupe gold Quincy McDonald oluwa kemi habib ori toke ade almost odus e seun gan ni eye wo oruko kan lo e a ni kuro nbi lale ile ti su eyin te fe lo rora sun segbe oko yin eyin te lo si night eyin te lo si night vigil eyin gan friday night vigil wa e seun gan ni eyin te ma toju omo e se te o ti e su yin wakati meji te ba ba mi duro wakati kan gan ma ni ah awon eyan wakati kan na ba mi duro e seun o wakati meji o tun le ah omo hun mi alabi duro woju sister mi e seun gan ni o onko ebiniza gbenga gbogbo yin na ni mo ki ronke ruki sogun leya awon temi gan gan niyan e seun gan ni mo ki yin a wa fe lo sun ni ale yi orun ta ma sun lale yi bayi orun ayo ni ah ni toju orun doju iku ah ni ti po alade po aisan nigba ta ba ma ji laaro la lagba lowo olohun bayi ile alaye o la ma ji si a ni barawa ninu sare gbogbo ewu to rin lorun gojo olohun aba wa ka kuro Sarah Kwame my darling sister you see I smile you are my person my personal person ah ko sin kokan thank you very much my sister orun ta ma sun lale yi o lagba lowo olohun nigba ta ma ji laaro la layo la ma ji gbogbo ewu to rin lo mojo ko se le to ma dale wa lori nbe inu ile wa ta wa olohun aba wa ya si mimo ori kokan to nwo mi oju kokan to nwo mi oju yin o ni ri bi eti yin o de ni gbo ibi ire bayi le ti wa ma ma gbo a ni padanu omo a ni padanu oko a ni padanu aya a ni sopo osan gangan ayo wa o ni subuluba ni je ibanuje o de ni subulu ayo wa lagba lowo olohun nigba ta ba njade lo abu olohun to pe to gboro a ma wa lori wa nigba ta mo wa na ba nlo le iwe won o ni pade agbako nigba to ba tu akoko ton ma yan atokunrin atobirin ninu awon mo wa won o ni siyan won o ni gbegun ilegun lagba lowo olohun gbogbo eni to wa lori forum yi pata to nwa oko lale yi ni agbara lowo olorun olorun abai ni won pade edun oko won olorun ba pade oko gidi oko alayo lọlọrun ma pese fun won won ni gbegun ilegun won ni se egun gbe won ni se eru won ni se eru ra gbogbo en to de wa nibi to nwa aya ni ale yi nitori pe en wo mi e de sami sadura yi ni ale yi olorun agbadura yin olorun aba yin pade olorun aba edun okan yin pade aya rere bi to ma duro ge bi iya fun yin aya olori alayo ohun le ma ba pade eni gbegun ilegun lagba lowo olorun eni to nwa we igbelu ariwe igbelu eyin te de ti loko eyin te ti laya ile wa oni daru ta ba ri ile to se bi bakan lowo lowo emi mimo olorun awo obe lo a lo to fun wa lagba lowo olorun gbokogboko oni gboko mu wa lowo gbayagba na de ni gbaya mo wa lowo o e seun eyin eyan mi ni oruko Jesu gbogbo adura ta ba n gba lateni lo olorun mo ba fase si ni lagba lowo olorun e jowo ni ojo Tuesday bakan na lago meje story to tun to de pe o tun kinle o ni mentor o ta yeri lenu bayi ohun la tun ma mu wa fun yin o ti wa nle o kin se pe a se ma gba o ti wa nle ohun la tun ma mu wa fun yin ni ojo Tuesday lagba lowo olorun e seun gan ni eyin eyan mi o a tun pade lagba lowo olorun emi ni tiyin eyin ni temi ni toto ni ojo Tuesday a tun pade layo bye.